ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Akin ọmọ Yorùbá lápapọ̀ tìlé tó kó ẹ̀mí àbọ̀ ẹ bá ń kọ́mọ Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ́ láyà bí àrá orúkọ tó ń dẹ́rù bo lórúkọ gan-an ọmọ Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́ ẹ jẹ́ àfìmọ̀ṣọ̀kan ká lè débi re ẹ jẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gèdèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn ò ní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho àfikàn pọpọ sí amúkan yòókù bọ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹrù wálé wàrà mòjé ọmọ onílé ọlà àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bomi sànyà wẹ́sẹ̀ ìgbà tójú kò fi rí ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé ti ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ kí tọ́ domi láéláyé ìtọ́ mi lè domi Sunday Ìgbòho arógun má ti bí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. Ìgbà ọ̀tun ti dé ọmọ Odùduwà àsìkò ọ̀tun ti dé ọmọ Odùduwà kò ṣẹlẹ́yàmẹ̀yà mọ́ ọmọ Odùduwà kò ṣẹlẹ́yàmẹ̀yà mọ́ ọmọ Odùduwà àsìkò ti tó láti gbára wa lọ́wọ́ ìjọba amúnisìn o. Àsìkò ti tó ọmọ Odùduwà àsìkò ti tó ọmọ Odùduwà kò ṣẹlẹ́sìmẹ̀sìn mọ́ ọmọ Odùduwà àfẹ́lẹ́yàmẹ̀yà mọ́ ọmọ Odùduwà àsìkò ti tó láti gbára wa lọ́wọ́ ìjọba amúnisìn o. ọmọ Odùduwà rìpọ́blìkì asọ̀wàsọ̀wọ̀ asọ̀wàsọ̀mọ́ asọ̀wàsálàfíà àìkúbalẹ̀ ọ̀rọ̀ àfẹ́lẹ́yàmẹ̀yàmọ́ àfẹ́lẹ́sìmẹ̀sìmọ́ àwọn ìjọba wa ara wọn nìkan ló jà fún ẹ jẹ́ ká jọ gbé rìpọ́blìkì lárugẹ Odùduwà rìpọ́blìkì ẹ jẹ́ ká jọ gbé lárugẹ kó lè san wá sọ́wọ́ kó lè san wá sọ́mọ asan wá sálàfíà àìkúbalẹ̀ ọ̀rọ̀ àní àsìkò yìí ti tó ọmọ Odùduwà àsìkò yìí ti tó sẹ́ ọmọ Odùduwà àfẹ́lẹ́yàmẹ̀yà mọ́ ọmọ Odùduwà àfẹ́lẹ́yàmẹ̀yà mọ́ ọmọ Odùduwà àsìkò ti tó láti gbára wa lọ́wọ́ ìjọba amúnisìn o. ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn gbogbo àgbààgbà Yorùbá látòrí emeritus professor Banji Akintoye comrade mi ń kọ́ Victor Taiwo olóyè Sunday Ìgbòho ẹ bá mi tọ́jú bàbá tèmi ààrẹ Gani Adams àti gbogbo Yorùbá akíkanjú ọmọ Yorùbá tó wà lókè òkun látòrí Mr. Adékúnlé Adépọ̀jù àní ìgbà ọ̀tun ti dé ọmọ Odùduwà ìgbà ọ̀tun ti dé ọmọ Odùduwà àfẹ́lẹ́yàmẹ̀yà mọ́ ọmọ Odùduwà
àfẹ́lẹ́sìmẹ̀sì mọ́. ọmọ Odùduwà àsìkò ti tó láti gbára wa lọ́wọ́ ìjọba amúnisìn o. ẹ̀ ń kókó Oòduà republic ó náwó ẹ̀ sókè. èmi náwó mi. ẹni tó ń fẹ́ Oòduà republic ẹni tó ń fẹ́ Oòduà republic kó náwó ẹ̀ sókè ni. èmi náwó mi. ó ń kó Oòduà kó náwó ẹ̀ sókè. èmi náwó mi. lórí onígbà tó máa ń bísí onígbà tí kò kí ń bísí ó ti lọ nìyẹn. The next one ẹ máa dé ní next one máa dé ní 1 minute. So bàbá ń sọ fún mi pé Yorùbá ní ìṣòro lè ṣe African sọ̀rọ̀ ìṣòro lè má lè ṣe. KOIKIMEDIA bringing the work closer to your doorstep. Èdè ní 23rd of August 2022 ṣòro lè náà ó ti rẹ́dí láti depart sórí kọ̀mpútà ni ó máa tilẹ̀kùn ó dà pé sẹ́ńsọ̀ bóyá àwọn tó fẹ́ wọlé ilẹ̀kùn yẹn máa tì mí sí ìyẹn la ti ń sọ fún yín sórí the next one tó máa dé ní 1 minute èdè náà ti kéde òun náà ti lọ. So má jẹ́ kí àwọn parọ́ fún ẹ kó tó bá nínú ọ̀pọ̀ síbò láti báyìí báwa náà ti máa ní network wá nìyẹn máa gbé yàn kan point A to B ó tún rí pé yàn tó ti dé every minute bó ṣe ń kóyàn ti tán lọ máa yẹ kí àwọn parọ́ fún ẹ Yorùbá nation now. Impediment to Yoruba development is the impediment to Oòduà development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The process of Yoruba with Nigeria has come to an end. Other countries were refused at first, but we have to remember, and this is a really important point, that self-determination is an inalienable international right and a law as well. And other countries will recognise Scotland's democratic choice expressed at the ballot box. They will recognise that because that is the route that many other countries have taken in order to become independent. And just to make that point, that international law is very pragmatic on that point, so we should have confidence in that. Other countries were... And a very good evening, and we still have one more before we finally hit the program. Again. No going back. Igboho Òòṣà, iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú.
Mr. Koiki ẹ ṣé o, àwọn ọmọ mi ló ń kí yín o. Àwọn ọmọ mi ló ń kí yín o. Lágbára Ọlọ́run, a máa délé lérí o lórúkọ Jésù. Yorùbá nation. Lágbára Ọlọ́run, bó dẹ̀ ṣe máa rí nìyẹn. A very good evening and welcome to the live transmission. 5 minutes before 7 p.m. local time in England. But England, when you start dividing it and breaking it down, you get London, you get, other areas. But England is part of the United Kingdom. We have Wales, we have Scotland, and we have Ireland and the other side as well, that is Nigeria. Ekale. Àfi Ọlọ́run tún fi bẹ̀rẹ̀ ti ètò talẹ́ yìí, mo kí Elédùmarè, ọba tó ní wá, and I hope everyone can hear me loud and clear. Mo kí gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tí à ń ṣe nílẹ̀ Yorùbá. Mo dúpẹ́ fún Ọlọ́run tí ó ń fún wa ṣe. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa, some of us have been a little bit down, angry, upset, while some of us are still, agile. That this is what they call movement. It's called the struggle. Nítorí pé bí ṣe ń sọ fáwọn ìyá wa kan tí a jọ wà nù one prayer section just around 2 hours ago, that today is the 14th, and Facebook was reminding me that I was in Nigeria 2 years ago. And I'm sure some of you have seen, the footage that we put out again, just to remind you that 2 years ago, nothing has changed till date. The only thing that a lot of you might say is, let's leave this God and let's face the consequence of getting ourselves out. And that is where we are still saying that no human can stop this movement. Mo kí gbogbo ọmọ Yorùbá, whether they agree with the breakup, the disintegration of Nigeria or not. But one thing is, the longer we remain in that contraction, it will hold us back from moving forward as Yoruba people. Mo kí gbogbo ìtàn pè ní Yorùbá láti inú ilẹ̀ Yorùbá land. Mo lọ bẹ́ẹ̀, mo kí gbogbo àwa tí a wà níta. Like I always say to ẹ̀yin tẹ́ wà nílé, I understand we might look fresh, we might have money, or we might not have, but we are all the same. Bẹ́ẹ̀ náà bá l'opportunity láti wà ní outside Yoruba land that is inside Nigeria, because that is the way they've put it. The Yoruba land is our own Lagos State, Oyo State, Ogun State, Ondo State, Osun State, Kwara, Ekiti, and Kogi. But what they've done is, if you look at the map behind me, rather than having our own nation, they lock us together and dump it inside Nigeria. And my job is to try to unbundle it with the rest of so many people that are working very hard. Mo ṣì ń dúpẹ́ fún Ọlọ́run, because when I look at 2 years of what Facebook was reminding us, and I was looking at, CSI speaking, we had some visitors. I think Baba confirmed came all the way from Lagos to say hello to us in Ibadan. Let me tell you that out of those that you probably have seen in that video, have abused Oloye Sunday Igboho today.
I can assure you that. So many of those tí ẹ máa rí nínú àwọn videos yẹn, they've done things that it is not new. It is just bound to happen in our lifetime. Because as far as they are concerned, Igboho doctor has underperformed, and to them, we should just castigate him and put him aside. Lára àwọn tí ẹ máa rí nínú àwọn fídíò yẹn 2 years ago, I'm not talking about 20 years ago now. I mean, how many people remember even the late MK Abiola that was spending almost everything he had on some of us that had opportunity to be with him? So that is life. But one thing that I always assure myself, that even if everybody in the midst of these all kind of messages that travels around this man, I will be there for him regardless of anything, because I saw at least the 6 months I spent with him, he had no reason to join this struggle. I'm going to release the audio in just about a few minutes. But he left his own ways of life, because one thing about these struggles that we do and the struggles that have been done in the past is there are some certain things that your ways of life will change. And that is exactly what has happened to CSI ever since he joined the movement. Àwọn kan nítorí owó gan ló ṣe join it. You know, so many different things have been said around his name. And from one of the, conversation we had today, he kept saying that, I know I can't let you have opportunity to listen to such conversation, but each time I speak with him, there's just something that keep driving him, that I ask myself that ẹ̀ṣẹ̀ wo ni man yóò bá ṣe? Maybe some people thought ó yẹ kó ti kó bọn wọlé àtàwọn eruku ká ti lọ pa wọ́n yàn. Maybe that will satisfy the conscience of some Yorubas. Bí àwọn kan expect pé wọ́n ti lọ́kẹ̀ mọ́ Benin Republic, so kò lè jáde, even though pé tó bá tẹ̀ fi jáde pé ká pa gbogbo ẹ̀jẹ̀, kí ló fẹ́ fi Benin Republic ṣe? But this is a very highly intelligent man. And he's so intelligent that even if ẹ wo gbogbo èrò tẹ́ ń rí púpọ̀ ní wọ́n ti gbàbọ̀dì fún ṣífò gbogbo àwọn tẹ́ ń wò yìí, I'm telling you, ẹlòmíì gbogbo tó kọ̀ wá ṣe nígbà yẹn ni pé ó fẹ́ lo chief láti fi step ladder, ẹlòmíì fẹ́ lo chief láti fi make connection tó ń wá, because ó mọ̀ pé akíkanjú èèyàn ni, kò ń ṣe ní Ìbàdàn nìkan, ní gbogbo Nàìjíríà. Torí pé he had the network and he had the contact. I saw those contacts and I saw those network. Kò ń ṣọ̀rọ̀ pé torí Yorùbá nation tí chief ń ṣe ló fi build the contact. He has already built a name that even if he refused to join the struggle, I can assure you that àwa la máa lọ padà máa bẹ̀. And there are so many people that are even have the relinquished or the what it takes for somebody like them to also be part of the movement. But they are not seeing the movement as something that can take us out of Nigeria.
or they are seeing Nigeria as one opportunity and everybody is just waiting láti lọ jẹ tiẹ̀ nínú Nàìjíríà. Ẹlòmíì inú federal ló ti ń jẹ mùláì nínú Nàìjíríà, ẹ̀ẹ́dẹ̀ lè gbọ́ orúkọ ẹ̀ láyé, ọmọ Yorùbá dẹ̀ ni. Ẹlòmíì inú local government gangan nílẹ̀ Yorùbá ló ti ń jẹ mùlá, but ẹ̀ ní ever mọ̀ pé kúnkú ṣe ń bẹ lára ọkùnrin. Ẹlòmíì inú state, ẹlòmíì outside Nigeria ló ti ń take opportunity lórí pé àwa wá ní a fẹ́ ṣe Yorùbá nation. Let me tell you, kò sí ẹ̀dá dámọ̀ tó lè dá ìrìn àjò yìí dúró. Ó lè máa dàbí pọ́npẹ́ ni, but I can tell you that this Yoruba nation struggle is a continuity until àsíá Yorùbá orinlẹ̀ officially sínú Nigeria. How that is going to happen, òun ni gbogbo wa ṣì ń deliberate lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ ní nothing seems to be happening. Bó ṣe yá àwọn ọmọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ mọ̀ pé there is a lot that would happen that Nigeria itself would drop down. But I can tell you that this video tẹ́ ẹ̀ wò yìí, on the 14th day of March, ìyàtọ̀ tó kọ̀ wà níbẹ̀ ni pé 2 years ago ni fídíò tẹ́ ẹ̀ wò yìí. But nínú 2 years yẹn, ẹ jẹ́ kó kálukú reflect back and ask. Tá bá tẹ̀ gbé gbogbo ẹ̀yẹ̀wò, ẹ̀ṣẹ̀ wo gan ni Ìgbòho ṣe ju pé ó dá sọ́rọ̀ Yorùbá nation lọ? Wàláì, Ìgbòho kì í ṣe ẹni tí o kò máa dé àdúgbò ẹ̀ tó kò máa wọnú ilé pàgìdì lọ́ba, nítorí pé big man ni. Ó máa ń sọ fún rẹ̀, ó ní àmì big man. Big man tó dẹ̀ ń sọ yẹn kò ń ṣe pé big man kékeré, kò ń ṣe pé tẹnu ẹ lè má gbọ́ ilé rí. It's just a sniff. Mo sọ pé Kogi state governor ó ń pè wá, ó ń bẹ̀ wá nínú ìrìn àjò yìí nígbà tó di pé ọ̀rọ̀ wọ́n ń jó àwọn market ilẹ̀ Yorùbá. Kogi state governor Yaya Bello was trying to get through to us. I won't go into too much details about that. So ìwọ tó o mọ tó ń pè ní big man ò ń ṣe ẹni tí kò ní network. Wọ́n ń wá Ìgbòho lójoojúmọ́. Wọ́n sọ fún yín pé ọba kan pè wá títí àdálóhùn. Ó ń ṣe pé tó rà fi dá lóhùn because we were not too sure of what he wanted. But I'll leave that again for those of you to ponder in your mind. Because gbogbo tó ń ṣẹlẹ̀ lẹ́yìn kò ju pé àwọn oníjẹgúrújẹrá wọ́n mọ̀ pé bàbá yìí ò ní gbọ́ kò ní gbà òun lọ́rọ̀ ẹ̀. Àmọ́ they just want to make sure that tó bá ti fi ọ̀rọ̀ nú lára, tó ń fi ọ̀rọ̀ nú lára, tó ń fi ọ̀rọ̀ nú lára, bóyá á jáde á sọ̀rọ̀ ìbínú. Àmọ́ ọlọ́pọlọ ni. Let's play this video a little bit. Lẹ́ẹ̀kan sí fídíò tá a fẹ́ release tẹ́ fẹ́ gbọ́ yìí kò ń ṣe new video. This was 2 years ago, March 14 precisely 2021. Right there in front of his house, addressing Yorubas, not just Yoruba at all, because we had Yoruba that are watching all over the world, but àwọn tó wà lábúrò gan ti sọ pé Ìgbòho gbẹnu sọ̀hún. Òun kọ́ ló máa kọ́kọ́ jẹ́ èèyàn tó máa dìde fúnlẹ̀ Yorùbá. Ká pátì ká tún wẹ́ lòmíì. Wọ́n tí ì rí ẹ lòmíì títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí. Àmọ́ wọ́n ń lọ́bì káàkiri. Like I said, 2 people ní gbogbo Nàìjíríà tí president tó ń bọ̀ tó bẹ̀rù àti president tó wà níbẹ̀ tó bẹ̀rù, òun ni Ìgbòho àti Nnamdi Kanu. These are the 2 people that the federal government are scared of because wọ́n mọ̀ tán kakú. Bí Nnamdi Kanu ṣe wà nínú custody DSS,
Wọ́n mọ spirit tí Nnamdi Kanu fi communicate pẹ̀lú somebody like Simon Ekpa and the rest of the people. Let's listen to this. Olóṣèlú bá sọkùnrin bá sọbìnrin jọmọdé ìjàgbà tó jẹ́ pé ìfẹ́ Yorùbá tó lóun níyẹn kò dénú ẹ̀ bí ṣe ń sojú wa ní tún ṣèbàjẹ́ wa lẹ́yìn ilẹ̀ Yorùbá ó bèèrè lọ́wọ́ ẹ̀. Àsìkò tá a wà yìí kò yẹ káwọn Yorùbá mọ bínú ara wa, kò yẹ ká mọ jà sí ipò, kò yẹ ká mọ jà ságbà. Ìwé ọmọ tá à ń jà ságbà sí, ọmọ tá à ń jà sí pò sí náà. Tọ́lọ́ba ti yan nìkan jẹ́ ká ti lẹ́yìn kí gbogbo wa jọ lè débi tá à ń lọ. Ìgbà tọ́lọ̀ yan Mósè, gbogbo àwọn ọmọ rẹ̀ tẹ̀lé, Áárónì tẹ̀lé, àwọn tó ju Mósè lọ́wọ́ à ń bẹ̀. Ẹnìkan ló pìtàn fún Mósè tí Mósè fi já nínú àwọn fámìlì rẹ̀ tó ń jẹ́ Júù. Nígbà tí Mósè kọjú ogun sí wọn tó ń bá wọn jà torí pé Mósè ni olórí ogun Fáráò. Àgbàlagbà tọmọ ìtàn Mósè tó ń bí Mósè lójú ẹ̀ lọ sọ fún Mósè pé Moses fámìlì rẹ ni wá mọ pa wá mọ ọmọ tó ń ṣe ni àwa fámìlì rẹ ló ń pa ṣẹbẹ nìkan lọ sọ fún òun náà dẹ̀ tún bẹ́ẹ̀ náà tó tẹ̀lé Mósè lẹ́yìn kò sọ pé òun ju Mósè lọ kò àwa Yorùbá àmọ́ bínú ara wa àmọ́ torí ohun tá a fẹ́ jẹ àmọ́ bá ohun tá a fẹ́ jẹjẹ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá rò pé à ń ṣe fíìmù lórí nǹkan tá à ń ṣe àwọn kan ni wọ́n ń tanra wọn àwọn kan láwọn tí ò mọ kankan àwọn tiwa ni àwọn ń wò àwa làwọn ń wò wọn ò wọ́lọ́run tó dá wa Ọlọ́run ò lè dá wa fún ìyà jẹ tiwa làwọn ń rò wọn ò rò tọ́lọ́run tó dá wa tí àwọn ń fìyà jẹ bí wọ́n ṣe fìyà jẹ wọ́n ṣe Ọlọ́run náà fìyà jẹ Ọlọ́run ló dá wa òun ní ń tọ́ wa òun ní ń bọ́ wa òun ní tó ń sìn wa torí pé tá a bá jí sí á ní wọ Ọlọ́run jíjí tí mo jí yìí kò sí ohun tí ń jẹ fún mi a máa rán Ọlọ́run sẹ́ abẹ́ ẹ̀kọ́ ni yóò sì jẹ Ọlọ́run mọ̀ ń jáde lọ lẹ́nu mọ̀jẹ̀ ń jáde lékú lọ́wọ́ ṣe security mi Ọlọ́run yóò sì mọ̀ ṣe security wa òun ló sì dá wa a tún wá gbà ní security kábíyèsí rẹ Ọlọ́run bá tó láyé nínú gbàgbọ́ Yorùbá sí Ọlọ́run yóò gbé Yorùbá délẹ̀ lé láìpẹ́ láì jìnnà ogun Fúlàní ajínigbé agbénipa rẹ́pì yóò parẹ́ lẹ̀ Yorùbá pátápátá gbogbo ẹnikẹ́ni tó bá ní ogun Fúlàní ajínigbé yìí tí wọ́n sì ń jí wa gbé tí wọ́n ń pa wá tí tó ń sọ̀sọ̀kúsọ tínú rẹ̀ ń dùn tí ń sọ pé ẹ ṣé Fúlàní náà pa wọ́n lẹ̀ Haúsá ni tí wọ́n pa wọ́n lẹ̀ Ìgbò ni àwọn orú àwọn yẹn bẹ́ẹ̀ wọ́n parẹ́ tìrantìrà. Gbogbo ẹnikẹ́ni tọ́jú ọmọ Yorùbá tí ń pèrè lọ́mọ Yorùbá tọ́jú ọmọ tá à ń ṣe yóò dùn mọ́ ó tún ń bú wa Ọlọ́run bá tọ́ láyé tọ́lọ́run yóò bá wa bù tìrantìrà torí pé Ọlọ́run ló lè bú yàn ẹnìkan ò lè bú yàn Ọlọ́run ló lè yẹ̀yẹ́ yàn ẹ̀dá ò lè yẹ̀yẹ́ yàn Ọlọ́run mọ yẹ̀yẹ́ wa mọ yẹ̀yẹ́ Yorùbá Ọlọ́run mọ jaranki Yorùbá inú àìní jaranki Yorùbá tọ́lọ́run ṣe fún wa Yorùbá ọmọ tọ́lọ́run ṣe fún mélòó lára mílíọ̀nù náà àwọn alágbára tí ń bẹ ńlẹ̀ Yorùbá alágbára yàpá ńlẹ̀ Yorùbá tó ń pọ̀ gidi gan tó jẹ́ àwọn alágbára gidi ṣùgbọ́n aláyàjúra wa lọ tọ́lọ́run bá fẹ́ jẹ́ kó mọ̀ pálágbára ni a wá gbé ọ̀lẹ jáde ọ̀lẹ wa mọ̀ síbi alágbára lójú wa alágbára. Ọ̀lẹ yóò mọ̀ sí bí alágbára lójú wọn tó ń pèrè lálágbára ìrònú máa ń mú wọ pé alágbára lèmi náà nà ṣùgbọ́n ọ̀lẹ ló jí ẹ ó yẹ kó gbà fọ́lẹ̀ tó jí ẹ. wọ́n tó pèrè lálágbára ẹ tó lé alágbára ni mí nà ọ́ njẹ́ òní wọ́n dénà èmi ò jiyàn rẹ pálágbára kọ́ ni alágbára ni ẹ ṣùgbọ́n yẹ kó gbà fún ọ̀lẹ tó ta ẹ jí pẹ̀lú gbogbo agbára tó ní ẹ gbogbo agbára tó lò ní pátápátá ọ̀lẹ ló jí ẹ nígbà tó gun dé tó gun fẹ́ gbé ẹ lọ ọ̀lẹ ló jí ẹ ó
wọ́n tó gbà fọ́lẹ̀ yẹn kọ́ gbà fọ́lẹ̀ yẹn pòun ló ní sábà bí ẹ̀ ó tún wá ń bínú ọ̀lẹ́ ó ń bínú Ọlọ́run nìyẹn kẹ́ ẹni tí bá dẹ̀ ń bínú Ọlọ́run ní délẹ̀ lérí láíláí gbogbo ẹ̀ tó bá gbà fọ́lọ́run lórí ọ̀rọ̀ Yorùbá yóò délẹ̀ lérí ohun tí ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá ń sìn àṣẹ Ọlọ́run ni ẹni tí ó bá mọ̀ kó lọ mọ̀ no going back lọ́rọ̀ Yorùbá. gbogbo nǹkan tá à ń ṣe ń sìn kọ́lá mo máa gbé sórí social media mọ́ ń sìn ẹ rí i pé ìrìn àjò tá a rìn ní nǹkan bí ìjàrún a lọ pẹ̀lú àwọn ọ̀gá mi wọ̀nyí ìdájọ́ lọ a fún yín ní díẹ̀ jẹ a fún yín ní bá a ṣe dá àfin jẹ a fún yín ní bá a ṣe ń wọnú igbó yẹn lọ abà táwọn Fúlàní ti gbà lọ àwọn bàbá wa bẹ̀ ó lé ní mẹ́fà tá a jẹ́ kẹ́ rí ṣùgbọ́n àwọn tá a mú ń bẹ̀ a fún yín jẹ àwọn tá a mú ń bẹ̀ Ọlọ́run tó ní wa ó lẹ̀mí mi lọ́dọ̀ mọ̀ pé ọwọ́ wa dẹ. Ọlọ́run tó ní mi ó lẹ̀mí mi lọ́dọ̀ mọ̀ pé inú gbọ́dọ̀ lọ ń jà àrùn yẹn o ipe o Fúlàní mọ̀ pa wá bẹ̀. ṣùgbọ́n gbogbo ẹnu kọ́ la mọ̀ fi sọ̀rọ̀ mọ́tò náà ń bá a wí. àwa náà wá ti gbọ́ ẹ rí i pé bàtà ń lọ gan àṣẹ fídíò pa ń lọ fídíò tẹ́rì ẹ̀gàn bàtà adéla tó jẹ́ kẹrí pé kọ́mọ́dà bẹ ni pé à ń fẹnu sí àfẹnusí o. Let me pause there just for a while. Ta ló lè dá Yorùbá nation dúró? Ta lẹni tó tó bẹ́ẹ̀ tí ìbá kí gbogbo òyò ẹ̀tọ́rí mo ti sọ pé orúkọ méjì kan lórí ètò KOIKIMEDIA àfi tá ò bá comment ẹ̀ lè bínú ẹ̀yin tó kù ẹ̀ máa jealous mo kí dáadáa ìyá wa èyí oge gbogbo ìgbà tí bá ti ń rí comment yìí ó ti di dandan torí pé mo nífẹ̀ẹ́ orúkọ yẹn tó pọ̀ bẹ́ẹ̀ ni mo nífẹ̀ẹ́ ìwà pẹ̀lú ẹ̀wà ó tó jẹ́ mẹ́ta tí mo ti rí àǹtí mi náà lórí program wọ́n mú kí gbogbo ẹ̀yin tó kù náà mú kí àwọn GR1 mo kí bàbá wa Adébánjí Emeritus Akíntóyè mo kí bàbá wa Chief Man mo kí bàbá wa Ìbà Gani Adams lógun ọ̀fẹ́ mo kí gbogbo ọbalẹ̀ Yorùbá èmi mọ̀ pé bó pẹ́ bóyá ìtagbé dání kò ń ṣe pé wọ́n mọ̀ kò tí ì kàn wọ́n dáadáa àmọ́ bí àwọn alálẹ̀ bá nà wọ́n lẹ́gba dáadáa ibi tó yẹ kó gbóhùn sókè sí wá gbé sókè ìbọn bá kan ló ní ibì kan kì í ṣe ilẹ̀ Yorùbá ibẹ̀ náà kẹ́ ni gbogbo èèyàn fẹ́ jà tó fẹ́ para wọn lé lórí nísìn èmi mọ̀ dájú pé kò sí Bọ́lá Tinubu ò lè dárìn àjò Yorùbá nation dúró gbogbo ẹni mo fi sọ Fúlàní kan ò lè dá dúró Amẹ́ríkà ò lè dá dúró Britain ò lè dá dúró. When the time comes, the right things will kick in. For those that are asking that, okay, and sọ pé Yorùbá nation is the final solution. How is that going to play out to the rest of the global community? Bó ṣe máa play out ni pé certain things will still change within the context of what is known as Nigeria. A ti sọ tẹ́lẹ̀ pé kò sí unity between us. Kò ṣe pé a lè gbé side by side, but there is no unity within what is known as Nigeria today. And if you listen carefully to what CSI was saying in this video that is 2 years ago today, 14th of March, 2021, the question then is, has anything changed from the fact that expectation everybody ni pé kó announce declaration Yorùbá nation, but because that expectation has not yet happened, it seems that àwọn kan believe pé Ìgbòho àti Bàbá Akíntóyè should not be part of the movement anymore. Ká gbá wọn sẹ́gbẹ̀ẹ́, ká bring fresh ideas and new people into the movement. Lótìtọ́ movement ni struggle ni
irú wa ògìrì wa ni ló máa wọlé ló máa jáde. Kódà àwọn kan ti padà sọ́dọ̀ àwọn olóṣèlú because they are missing in tí wọ́n rí jẹ tẹ́lẹ̀ dáadáa. Ẹlòmíì feel pé by joining the political parties, at least a lè feed the family. I don't blame them. It is what it is. But one thing is, ta lẹni tó lè dá ìrìn àjò yìí dúró? Òun ni question àkọ́kọ́. Nobody can stop this struggle. Tó bá jẹ́ pé àìtí tàwàrà lómi jí pé Yorùbá nation la fẹ́, a kàn complain pé Nàìjíríà ò ṣiṣẹ́. But for the fact that something has triggered into our conscious mind, and conscious mind is difficult gan láti erase. Ìdí tí a ṣe ń find it difficult láti pa conscious mind àwọn tó wà ní Nàìjíríà ní Yorùbá land rẹ ni pé they have been used from being told lies ever since the day one of Nigeria. Ẹ̀gbọ́n mi dáadáa, ìdí tí ó ń difficult to erase the minds of àwọn ọmọ Yorùbá ní Yorùbá land pé we are better off as a country of our own. The same thing tí ó dàbí ìgbà tí ẹ rí tẹ́ miss ó máa wà nínú Yorùbá nation country, but ó difficult because they have been told lies for a very long time. So mo tún fi assurance fún gbogbo ẹni tí for whatever reason ẹ feel pé Yorùbá nation is not going to happen, it's just all kind of lies, everybody is just lying, it's going to happen. And so many things would happen. But in tí ọ̀pọ̀lọpọ̀ yín fẹ́ ká ṣe ni pé ní election tó kọjá ní presidential one, bí a kọ́kọ́ ìbọn jáde ká bẹ̀rẹ̀ sí yìnbọn káàkiri gbàgbàgbà gbogbogbò gbà gbòs. But we are not going to do that. But one thing that will break this contraction is already playing out even in our eyes in terms of these system tí wọ́n ti ń nọ́ọ̀sìbọ̀, tó ń manageable, tó ń packageable, because everything about Nigeria is about packaging. Everybody just package everything, and that packaging is what is being played out. At some point, Nigeria cannot go back to where it has been before, because we are moving forward, and whether we like it or not, at least two of the major ethnic groups within what is known as the context of Nigeria today, I'm talking about the Biafra. Whether some of you say they have left Biafra, they are following Peter Obi, that is all lies. That is from what you are thinking. It's just the same way they can also say that we are lying, because Tinubu has already deceived millions of Yoruba people that it can make their life better in Nigeria. But one thing is, it does not matter even if Tinubu remains the president for 20 years. Yoruba people in the Yoruba land will continue to suffer for so many reasons. And the three good reasons I can always give is the language, our culture, and our identity. We will remain Nigerians, but the real identity, Tonje Yoruba, is not going to be ours. Let's go back again to this video for another time again. Tí o bàbá ní òmìnira, bàbá gbòmìnira, kárí pé àlàáfíà ti wà, báwọn bàbá wa, àwọn àti wa, bàbá ẹ̀kọ́ wa, bàbá àbúrò wa. Ẹni tí ọba mọ̀ ni ọmọ. Fúlàní à ń jẹ mọ́sà àwọn létí tí lọ́wọ́ ni, a ì jẹ́ direct. Láìpẹ́ láì jìnnà, a jẹ́ direct.
àádẹ́ ìdílé ìlérí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ brọ́dà mi tẹ́ wà ń bí àtẹ̀yin tẹ́ jẹ́ mọ́mì mi ẹ̀gùn lẹ́mi ẹ̀yin tẹ́ jẹ́ sísítà mi àjọ délé ìlérí ẹ̀yin tẹ́ jẹ́ bàbá mi ẹ̀ ní parẹ́ sọ́nà bí ẹ̀yin bá jẹ́ bàbá wa tẹ́ dàgbà tẹ́ ti jẹ́ àgbàlagbà àwọn ọmọ tẹ́ bí wọ́n gbélé Yorùbá lókè àgbà ohun táwa ń sá torí pàwọn ìkéré làwa fi ń sá àwa ọ̀dọ́ táwa ń sìn àwa la gbòmìnira fún Yorùbá kìí ṣe pàwọn ọmọ wa kankan mọ́ o ẹ gbàgbé pé àwọn ó ṣe ti pa àgbè fọmọ nígbà tó yẹ pàwọn aládédé yẹn ra ẹbọ lọ́run ló ní ká bọ́ síta sọ́lọ́ mọ́ sàlàyé. And these are the kind of ultraness táwọn ọ̀jọ̀gbọ́n kan ń gbọ́ lójoojúmọ́ pé ṣé bá ṣe máa jókòó tí arákùnrin yìí tó máa ba nǹkan jẹ́ mọ́ wa lọ́wọ́ nínú Nàìjíríà táwa nurse and everything was done to make sure that they can bring him down. Like I always say, mo sọ fún bàbá so many times pé ṣe jẹ́ bí a ká kó gbogbo àwọn mọ́tò ìkúrò nínú ọgbà bí a ká ẹ̀mí bàbá ní no Ọlọ́run ló ní gbogbo àwọn mọ́tò yìí coordinator nǹkan ayé ní gbogbo àwọn eléyìí Ọlọ́run ló ní and up to the day his house was attacked by the federal government of Nigeria, none of the vehicles and the property or some of other things in this house was moved. And that is why, we could see the carnage that took place, which if you go on our website, I created a particular section for CSI's house. So let me just take us through there quickly. And each time I look at, these are, atrocities, KOKORO lele itopa, this is a house of Oloye Sunday Igboho. I wish I took a proper in-depth. Ẹ mọ̀ pé bí ẹ tó dáwà wà níta, ẹ mọ̀ pé àwọn kan nítorí máa fi ń ṣe program yẹn, ìyẹn lọ sílé olówó, a máa sọ pé bíbá ẹni yàrá kan, a máa fi kọ́kọ́ wọ̀n ẹ́. I never thought of that when I was with him. Maybe we could have had an in-depth documentary of what the house actually looks like before it was damaged. But I can tell you that many Yoruba people don't care anymore about all this because as far as they're concerned, Igboho has not performed exactly what they want with Baba Akintoye. Kódà only Baba Akintoye ló mú mọ́lẹ̀ kò jẹ́ kó ṣe, kò jẹ́ kó ṣe tó yẹ kó fi ṣe. But let me remind you that almost going to 3 years now, the mighty federal government came to that same house and not just killed 2 innocent Yoruba blood in that house. The property was completely damaged from top all the way to the bottom, to the inner house, blood clot of Adogon being moved. Alhaji Fatai killed his uncle. You can see the riddle of the bullet from outside when they were shooting into the house, careless whether there's children, there are babies in the house, there's women there, it does not matter. But 2 years down the line, some Yorubas say, and then so bloody what? And I don't have any apology for that, because tó bá yẹ kó wọ́n pa Ìgbòho náà bí ìyàwó èrè kan ṣe máa dé láàrin méjì náà tó bá brain gbogbo ẹ̀yin ọmọ àlè Yorùbá jẹ́. And then you think that some of us will forget a day like this.
because of ìyá òṣì kan tó dé láàrin méjì tó kọ̀ wá sọ fún yín pé òun ti gba Yorùbá nation ìyá jágbájágbá. I mean, you think some of us are stupid? This is a home. Ìyá tá a mọ̀lé ẹ̀ àrí bó ṣe ń gbé ilé Ìgbòho ni gbogbo yín wò lélẹ̀. Mọ ẹlòmíì ò tẹ̀ mọ́ bí tó ń gbé bí a nu shadow ground ló wà ní bí a ibì kan ló wà ní. Nobody flipping knows. And at the end of the day, you want us to buy into this your nonsense and this stupidity when you know Igboho's house. So many of you were uninvited. You came there, you used your influence because I was on the ground. I know how many of you came there because I was there. This is a blood in Igboho's house, and almost less than 3 years. You want us to forget this because of pé ìyá kan wá ó wá dé òun náà gbé Yorùbá nation dání kò dẹ̀ fi tẹríba wọ́n nítorí pé ó jọ́bìnrin ọ̀fun níní ọ̀fun lọ́wọ́ were respected, and you want me, Olayomi Koiki, to buy into this bulls and cock story. Please, if you are thinking in that direction, it's better you even delete my number and come out to pàdé mọ́láyé màtiwọ́. Don't think like that nonsense. Mo rí bàbá kan náà tó ṣiṣẹ́ send message kan ẹ wá máa dọ́gbọ́n. Ìbá ti rí àwọn nonsense audio yìí máa block yín because I am not crazy like some of you, because púpọ̀ ní craziness wà lágbárí yín. Púpọ̀ nù yín agbárí yín ó ti fire pẹ̀lú àwọn málà tó wà ní Nàìjíríà tó ń dín òróró tẹ̀mọ́rú òróró tó fi ń dín pọ́pọ́ fùfú yín. Mad people all over the place. And you want me, èmi Ọláyọmí Kóìkì ọmọ ọkọ tí mo rí inú ilé Ìgbòho tí mo mọ bó ṣe ń rí ìyá tá àmọ́ ibi tó ń gbé tá àmọ́ rẹ́lí Kristẹ̀ kò sẹ́ni kankan tó visit rí, and all of a sudden you want us to leave Ìgbòho and Baba Akintoye for your madness. Mad people all over the place. This is Ìgbòho's àgbàlá. Òmò tó ń pè ní àgbàlá, àwọn kan iṣẹ́ tó ń ṣe nìyẹn, wọ́n máa lọ ń ṣe fídíò ilé olówó tó bá fún wọn ní access wọnú ilé yẹn, wàá ṣe documentary fídíò yẹn, olówó a máa mú wọn lọ sínú ikú lélẹ̀, táwọn àlejò bá dé ibi tó ń sùn lélẹ̀, mọ́tò mi lélẹ̀ 60 million lára ilé, Prado tí mo rà, Ìgbòho lélẹ̀ yìí, Prado tí ó rà kò fẹ́ jókòó sínú Prado yẹn fúnjọ́ kan. I mean, and Yoruba people say, and then so bloody what? I mean, it's just unbelievable. But kò sí tó ń bọ̀ láyé tí à ń rí. But according to my topic tonight, Yoruba nation, faceless, homeless, crazy woman. Táàmù tó ń gbé, kò sẹ́ni kankan tó mọ tó ń gbé, kò ṣe meeting kankan pẹ̀lú anybody rí on one. Gbogbo meeting tó ṣe látòkè délẹ̀ látijọ́ ta fi pàdé ẹ̀ orí social media network náà ni. Ìgbòho lélẹ̀ ó jáde sí èèyàn market púpọ̀ ní nísìnyí ẹlòmíì àwọn máa bẹ̀rẹ̀ náà videos yìí ẹ lè má rojú wọn bọ̀ púpọ̀ ní wọn. Let's listen to Ìgbòho again. Ọlọ́run ló ti wá síta ọ̀rẹ́ kí mi bọ́ta náà kí ni mo fẹ́ tọ́lọ̀ fún. Ṣé Ìgbòho sọ fọ́ Ọlọ́run ní gbogbo bó ṣe ń sọ̀rọ̀ gbogbo ṣe ń pe Ọlọ́run ó ń bá yín jáde ẹ̀ ń faranù lára Ọlọ́run ló mẹ́lòmíì á máa try òbí lára ẹ̀ bíbí akóhùn tẹ̀ fọwọ́ gba bí àǹkọ́tọ́ ní kó mú wá Ọlọ́run oríṣiríṣi tẹ̀ ti mọ̀ sára tèmi náà Ọlọ́run ní kádùrá wà fún mi dáadáa lẹ́tùn lósì. Now we realize that some of you are crazy people all over the place because you were ready to kill us for your own bloody selfish interest. Àwọn wo interest long term. Ìgbòho ti travel, èmi náà ti travel, ó lọ Germany, ó lọ America, ó lọ Canada, ó ti wá London, ó ti lọ Paris, ó ti káàkiri, ó ti taste life. Àwọn ìgbádùn, ó wá ní ká wo ilẹ̀ Yorùbá. Ó ní ibi tọ́lọ̀ ń fi òun sí tó bá yẹ kó ṣì wà láàrin àwọn politician ta ló tó bẹ̀ láàrin gbogbo agun láti lọ kẹ́nu gbogbo but tó ti wá wà láàrin wa. We now saw him as somebody that we can talk about him anyhow. Ta ló tó bẹ̀ ta ló bí bàbá ẹ̀dá ní 10 years ago kò sọ̀rọ̀ sí Ìgbòho anyhow. Kódà àwọn tó máa dí pẹ̀lú ẹ̀ kò ń ṣàwọn ọmọ Ìgbòho. Ta ló bí dá ní 10 years ago wàá sọ̀rọ̀ ṣàpàlà sí Ìgbòho. Kódà ìwọ gan mọ̀ pé ẹni tó sọ̀rọ̀ sí yẹn is a wrong person entirely.
And look at him there, kò wó pé ọlọ́lá lòun, kò wó pé olówó lòun. Ṣé èèyàn tẹ̀lé sọ pé olówó ní Ìgbòho bó ṣe jókòó yìí? I mean, sometimes gbà mí máa bá mi coordinator yẹn máa wọrí kára lóyìnbó lẹ́yìn. He dressed, very moderate. He does not care. I will short me car. Ṣáàṣì náà pictures yẹn. Èmi máa wà concerned and today almost everybody has forgotten about that. And you want us to buy into your nonsense, and then you bring that, and then I don't understand. With the amount of wealth, mọ́tò tá à ń gbé káàkiri cost him 17 million naira. 17 million naira wá jẹ́ bí ọmọdé owó. Àwọn e-locks yẹn, and he had 3 of those e-locks nínú ọgbà láì multiply ẹ̀. Ṣé owó Yorùbá nation náà ló fi ra e-locks yẹn? Because as far as I'm concerned, ó ti ń drive e-locks yẹn kó tó join Yorùbá nation. 17 million naira. Àwa ń gbé mọ́tò 17 million à ń gbé wọnú gbó. Àwọn ọmọ Yorùbá wá ń sọ fún yẹn, and so what? Ìwà ara àwọn máa lè lọ sínú comment section wọn. Wọ́n máa sọ Ìgbòho, a máa pè lóríṣiríṣi orúkọ. I mean, because kò tí kó bọn jáde kó wá bà Nàìjíríà jẹ́ báwọn ṣe fẹ́. And that's why they are now saying Ìgbòho is irrelevant. But no humans. Tó bá sọ pé nǹkan humans, ẹ jẹ́ ká lọ wo meaning ẹ̀. Torí ẹlòmíì ò mọ meaning ẹ̀. Tó bá sọ pé humans, kí ni meaning ẹ̀? Once again, this is a live transmission. This is KOIKIMEDIA. Kí ló ń pè ní? Human. Again? Human. One more time? Human. Relating to or characteristic of humankind. What term defines human? Pyramid mammal, a person, ọkùnrin, obìnrin, ìyá kan bá dé kó kájọ gbogbo yín kò lè dá Yorùbá nation dúró. Ó lè slow it down ni, which she has been able to achieve, but kò lè bà Yorùbá nation jẹ́. Ọba kan bá máa bá Tinubu sọ̀rọ̀ pé gbogbo ètùtù là ń ṣe ká fi dáárín wọn rú. Ó pẹ́ bóyá ibi tó ti ń ṣètùtù yẹn àtọba àtẹlẹ́tùtù tó ń bá wọn ṣe gbogbo ẹ̀ máa dà lé wọn lórí, nítorí pé ìtagbédání èyí tí ó fẹ́ mú ìrọ̀rùn, tó fẹ́ yọ òṣì kúrò, tó fẹ́ gbé àlàáfíà wọlé Yorùbá, òun làwọn gbé dání. So if any pastor wòlíì gbogbo ibi tẹ́ ń káàkiri tẹ́ ń waste time ara yín ẹ̀yin, especially these criminal politicians, ẹ fẹ́ fi pé Yorùbá nation táwọn ń pariwo yẹn, ẹ fẹ́ lucky brain àwọn ọmọ Yorùbá tí wọ́n understand it. I can't blame Yorùbá people at home. Poverty level, ẹ̀rọ jẹjẹ, ẹ̀rí búrẹ́dì jẹ, ẹ̀mú gàrí, ẹlòmíì tẹ̀ jẹ ṣúgà, ọlọ́run ọmọdé tẹ́lòmíì ti jẹ ṣúgà Nàìjíríà. Mo ń béèrè lórí program mi lórí ẹ̀tẹ̀ bá ń follow mi lórí Facebook, ẹ rí pé a máa ń put a lot of messages níbẹ̀. Kò yẹ pé a fi make owó, and I'm doing very well. Maybe you don't know. I'll show you the back end of my Facebook, the statistics that is traveling, the messages is getting there. Kódà mo rí àwọn Haúsá náà tó máa comment ní crazy man come back home, máa rẹ́rìn máa normally, I'm not coming back home, okay? Hausa, we are not friends. Fulani, we are not friends, okay? Break up the shit o. Kí ló ń pè ní humans? Èèyàn ẹlẹ́ran ara, okay? So when we say humans, so ẹ lọ wo topic tèmi, Yorùbá nation ní final solution. Ìjà ṣì ń bọ̀ láàárín PDP, Labour Party àti APC. The only problem ni pé kọ́lọ́mbà Tinubu ṣe kó rí owó bribe wọn ní court, come out overturn the result election ẹ̀, torí pé kódà ó lè gbàbẹ̀ ní nǹkan tí mo gbàdúrà fún. Èmi ò gbàdúrà kí Tinubu kó kú o. Má sọ fún yín, mo hate Tinubu, but máa bá fa wàhálà. Mo sọ pé tí Tinubu bá wá London, àjọ máa protest níwájú ilé ẹ̀ ní Abuja House. Àwọn kan sọ pé yẹn Koiki take it easy now. Kí ni ìyàtọ̀ Tinubu àti Buhari? Are they not both criminals? Kí ni ìyàtọ̀? You want me to pamper Tinubu because a Yoruba man? Mad people all over the place. Ẹ fi pé mi jẹ́gẹ́ bí àwọn politicians. Ṣé mi jẹ́gẹ́ bí Balógun Èkó ni?
Ìbálòpọ̀ Èkó ló ń nọ́ọ̀sì Tinubu mo ń dúró dé. That's if it became a matter of if it becomes officially the president. Ó máa travel wá sí London, but kó tó dé May oríṣiríṣi lè ṣẹlẹ̀. Let's go back and hear more from Igboho here. This video was just 2 years ago, and a lot of ọmọ Yorùbá ní Ọ̀ṣun state, ní Kogi state, ẹlòmíì tó bá dé báyìí a tún wá bá mi àìtí jẹun Ìgbòho náà àìtí jẹun kẹ̀ á tún ní kọ́ bẹ̀rẹ̀ sí ń dáná lọ́wọ́ alẹ́ àwọn máa kẹ̀ wọ́n ti gbàgbé ọ̀nà and so what. Whereas ìyá tó ń tẹ̀lé wọn ọmọbi tó ń gbé kò dáná àkàrà fún wọn rí, kò dáná pọpọ́ọ̀fù, kò sẹ́ni tó máa sọ pé nígbà táwọn jáde kì í ṣe pọpọ́ọ̀fù fún yín, tẹ bá lọ tẹ bá dé àti àìsàn omi fún yín, Ìgbòho á náwó ara ẹran á ní kọ́ pẹran á ní kọ́ máa ṣe rice àti rice ẹlòmíràn dé báyìí á ti late á ní kọ́ lọ wọ́n jẹ fún á ní gbọ́dọ̀ jẹun. Wọn ọmọbi tí ìyá tó ń push wọn ọmọbi tó ń gbé o wọn ọmọbi tí ìyá yẹn ń gbé o kò tí ì sọmọ Yorùbá kan tó lè sọ pé òun jẹun nínú ilé ìyá yẹn. But today Ìgbòho ni wọ́n castigate. Ìgbòho dẹni tí wọ́n fi ń ta yín lórí live show lórí program ọ̀bìyín dání 10 years. Ọbásanjọ́ gọ́ọ̀mọ̀ tó ń pè ní Ìgbòho ẹ lọ bèrè lọ́wọ́ Ọbásanjọ́ ló lè ṣàlàyé fún yín nígbà tó ń gbọ́ tátátátátá àti Tàfá àti Ọbásanjọ́ wọ́n kó gbogbo wọn kúrò lérè burúkú, and that was when he was declared wanted. Nígbà tó dọ́dọ̀ bàbá ẹ̀ ó máa ń sọ story dáadáa ní bàbá òun béèrè pé wọ́n sọ pé bàbá wọ́n ti declare mi wanted kọ́ lọ́ba àfọ̀run kẹ́ bàbá Ìgbòho. Bàbá yẹn ní kí ló ń jẹ́ declare máa lọ káàkiri kó máa lọ ṣe tó ń ṣe lọ. Ọbásanjọ́ gan mọ tó ń pè ní Ìgbòho lẹ́yìn wọ́n fi ń ta yín lórí YouTube ẹ̀sọ́ dẹ̀ ń tẹ́ pé máa fi wọ́ṣíwọ́ṣí. Mo kí ìyá mi dáadáa ìyá lálùbáríkà ó níyì káàbọ̀ ká má kí gbogbo ẹ̀yin yá wa ẹja gbọ́ díẹ̀ sí. Oríṣiríṣi ló ń ká gbọ́dọ̀ sọ tiẹ̀. Owó tí wọ́n náà dá àwọn náà ṣe GoFundMe kan náà dá fún Ìgbòho wọ́n ṣe káàkiri àwọn kan náà ti gbé 40 million fún ọlọ́run tó lẹ̀ ní mímọ́ pé gba 40 million kankan mẹ́ta kálọ́wọ́ ẹ̀ kankan. Àwọn kan tó fún mi lówó nu wọn ní 6.5 million. Àwọn tí mo sọ̀rọ̀ wọn jáde ẹ̀ nìkan náà. Ẹ̀rọ tí gbà yẹn náà oríṣiríṣi allegation wọ́n ti gbowó fún Ìgbòho ó ti gbowó ó ti ẹni tí ẹ wọ gbà láì ilé I wish I did a full documentary of that house kó tó di pé ìyẹn làbá máa lò nísìnyí, and I never even had ẹnu bí táyì tẹ́mi bá lọ nígbà Yorùbá nation ni so ọjọ́ kan tẹ̀ ìjókòó fi tẹ̀ máa ya picture mi léyìn kí n tẹ̀ document ẹ̀ gbàtẹ́ pé àwa ń wò pé ìtagbé dání, but these are what some people do. Àwọn journalists kan àwọn bloggers kan àwọn different people tó máa ń ṣe náà máa ń lọ sílé àwọn olówó wọn lọ document ìlú ilé yẹn for because ọmọ value ilé yẹn ó mú mi wọ yàrá ẹ̀ bàtà tù lọ rẹpẹtẹ tí kò tí ì wọ̀ aago àwọn olè DSS àwọn yẹn náà wọn kó aago wọ̀ kó chain wọ̀ kó góòdù wọ́n gbowó lọ wọ́n gbé gbogbo ẹ̀ lọ. But 2 years down the line, àwọn Yorùbá kan ní and then so bloody what? These are the bullets tó bá yẹ pé ìkùnú bullet tí ó ba bàbá wa olóyè tó tàwa sọ pé ẹni náà ti gbàgbé pé Ìgbòho gan wáyé ó wà rí, but Ọlọ́run tó lẹ̀mí ẹ̀ mo sọ fún yín tó bá ní lára àwọn tó rí Ìgbòho after the attack of his house mo wà lára àwọn tó jẹ́ number 4. Yes. Torí sójú báyìí confam kò sí kankan tó ṣe lára ó ń rìn wá bá mi ni mo rí ni kò ń ṣe pé dẹnu ó ti kán lẹ́sẹ̀ ó ti kán lápá ó sá lọ ni ó ṣe kí tó bá kọ́lọ́pàá mẹ́ta wá bá ọ ìbí kan lọ́kọ́lọ́pàá lọ bálẹ̀ tó ń pariwo káàkiri gbogbo social media tó bá kọ́lọ́pàá méjì wá bá ẹ nínú ilé àti sójà ẹyọ kan kí wọ́n dúró nínú ilé kó má sá lọ wọ́n kó over 500 kọ́lọ́bà ń dúró ti ọmọ mi kan tí ó jáde lóru yẹn lórí ọ̀kadà wọ́n yìnbọn fún ìbọn yàn bá ní yẹnkàn mi làbà máa sọ lẹ́nu ọlọ́ba ń dúró tí ọmọ yẹn owó dẹni mo náà fi ṣe ìyàwó láìpẹ́ yìí bàbá rẹ̀ tó bá fi ẹyin náwó sí ẹgbẹ́ kí n mọ̀ wọn ni Kóìkì ń tọrọ owó mídíà láti máa béèrè owó torí tá a bá ti ń béèrè owó ìyẹn ni ẹ máa garanti pé tí bá wá jókòó sí bíbá mo lè láṣì Tinubu mo lè láṣì Fani Káyọ̀dé mo lè bó gbogbo wọn mo sọ fún yín Yàyà Bello ó pè wá ó ń bẹ̀ wá rẹpẹtẹ. I want to go into too much details. Ẹ ka oríṣiríṣi nínú ìwé mi. Yàyà Bello ó ń dọ̀bálẹ̀ tó ń bá bẹ̀bẹ̀ tó ń bẹ̀ wá ni.
Men don't pè ní Ìgbòho. Koiki, shut up. Hey, shut up. Daddy Ìgbòho. Lọ gbé daddy tiẹ̀ jáde báyìí. Ìwọ ṣáà gbé daddy tiẹ̀ jáde. A very good evening once again. Yoruba nation has not ended. These are the bullets. Tó pọ̀ rẹpẹtẹ. Reference gbogbo àwọn tá a bọ́ yẹn wà lọ́wọ́ mi. Ìṣe bá yín sọ̀rọ̀. Ríran wò kò ṣe nísìn. Gba mọ́tò jẹ́. Ẹ̀wọ̀ nulẹ̀ bó ṣe rí ẹ̀wọ̀ àgbàlá ẹ̀ bó ṣe tó. You know, each of these doors ó ní iye tó ṣe. Ẹ̀wọ̀ gan láì lọ pa irun ẹ̀wọ̀ adúrú ìbọn bullets rather. You know, these are the cartridge. You know, but today everybody, you know, but anytime we federal government money on capability, and power law more capability. Federal government knows its strength. Even within Africa, if we go into too much details, within Africa, let's go again. This is just 8:45 p.m. You're watching a live transmission. You game okay and consi. Shati pada bi àwọn ará Ìbàdàn ṣì ń kó nǹkan àgẹ̀dẹ̀ fi ń jà màlà àti ìgbẹ̀gẹ̀. Grandma ń kọ́ bẹ́ẹ̀ ṣàlàfíà ni grandma wà. Ó wà lọ́wọ́ ọkùnrin àrígbà. Gbogbo ẹni mo fi sọ àrígbà. Báwọn yẹn fọkàn sí pé ó ti gba 40 million naira òrìgbà. Madam Mọ̀rí yẹn ó lóun òrìgbà pé GoFundMe ò ní ìṣòwò fún wa. Ibi ò dẹ̀ sọ nǹkan kan lórí ẹ̀. Wípé owó yẹn kọ́ ni Ọlọ́run fi ń gbé wa lọ bí tí ń gbé wa lọ. Bẹ́ẹ̀ni, a fuel mọ́tò. Each trip tá a bá kúrò nínú àgbàlá ẹ̀ rádà ó lè tíṣì fún ná to the tune of millions. Federal government gbẹ́sẹ̀ lákàntẹ̀ owó sùn bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Federal government gan àyà ń já pé àkáǹtì Ìgbòho ló ń mì gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ báyìí. The businessman tó ń san tax fún federal government àti state government. Àwọn kan ní ìṣèlú olóṣèlú tó ń ṣiṣẹ́ fún tó bá wà pẹ̀lú àwọn olóṣèlú ṣé wọ́n tó bẹ̀ láti máa pariwo Yorùbá nation nínú ilẹ̀ Yorùbá gan. Tó bá jẹ́ pé Ìgbòho wà pẹ̀lú àwọn Tinubu ṣé gbogbo ariwo tá à ń pa káàkiri tí Ìgbòho bá kọ́ fún ẹ tẹ́ bá dé Ìbàdàn pẹ́rẹ́ tí bá gbúrò yín fi nǹkan fún yín lórí ni ṣé a máa dé Ìbàdàn. Àlàáfíà ni grandma wa ẹ bá ń kí wọn dáadáa. Ó kẹ́ ti padà ọkùnrin iṣẹ́ ìbálẹ̀ ó ní àwọn lọ Nàìjíríà ẹ̀mí à máa kó sókè ni àdúpẹ́ fọlọ́run ẹ kó rí bẹ́ẹ̀ kí wọ́n máa lọ sí ìlú ẹ̀ káyà máa já kẹ́ni kó sókè. Wọ́n ṣe pé àwọn people go home and return back to their safe haven, but let me say that chances is a slave. Omi lásán ó lè mú omi lásán ní Nàìjíríà kó pa ẹ lórí kókó dànù ó dẹ̀ lè survive it. Once again, a very good evening for those of you. Mo rí mọ́mí wa kan lórí Instagram bíbá orúkọ yóò dẹ̀ jáde dáadáa mo lè fẹ́ kí dáadáa ní ẹ̀kọ́ sọ pé watching mo orúkọ yẹn dáadáa mo kí yẹn o mo dẹ̀ kẹ́yìn tẹ́ wà lórí àwọn tèmi lórí mixlr ẹ̀kọ́ ẹ̀ lálẹ́ good evening comment plan B 15 people are watching and listening Ọmọdámiláre ẹni good evening sir aláwọ̀ bàbá mo jẹ́rìí ẹ̀wọ̀ ti dé ń tiẹ̀ mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí mixlr. À ń sọ̀rọ̀ nípa ìtẹ̀síwájú Yorùbá nation kò tí sí ẹ̀dá dámọ̀ àtọ́ba ni àti baálẹ̀ ni àtọ́lẹ́sì Tinubu gan lè stop Yorùbá nation àṣírí lẹ́gbọ́ lẹ́nu mi kò lè stop ẹ̀ Tinubu ò lè stop Yorùbá nation. Mo kí dáadáa ìyàwó lára mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé náà mo kí síwájú sọ́ńkì mo kí Alájà Sherifa Agbábíàká mo kí ẹ̀yin girama ẹ̀ ń tọ́jú mi dáadáa ọlọ́run bá ń tọ́jú yín. Yorùbá nation is the only answer. Prophetic Rufus mo kí gbogbo ẹ̀yin tí Alákétu ìwọ̀n tíjọ́ ta lọ sí Alákétu táwọn èèyàn gbọ́ pé Ìgbòho ló wà ní mọ́tò gbogbo wọn fi iṣẹ́ sílẹ̀ lórí ọ̀kadà ni wọ́n bẹ̀rẹ̀ sí fi ọ̀kadà yẹn tẹ̀lé wa títí. Dámiláre Túndé good evening to you. Mo kí gbogbo ẹ̀yin tá wà lórí Koiki Òdodo àyà mi Ọlájùmọ̀kẹ́ Àjọkẹ́
mo kí dáadáa. As I'm reflecting back to 2 years ago, bójá ti pa èmi náà nísìnyí ni ẹlòmíì tó bá pè mí bàbá Koiki Ọlọ́run ló ní kẹ́ má sí mo ní ọ máa pa mí àbí tọ́ba wá pa mí jì yẹn wá ní kí ni movement ò lè stop o bàbá Koiki Ọlọ́run ló ní ẹ̀sìn lọ́dọ̀ Ìgbòho níjọ́ tó wá yẹn tọ́ba ti bá wà ń bẹ̀ ńkọ́ bọ̀dé mímọ́ kò bí a ti bá wà ń bẹ̀ ọ̀tọ̀ nìkan tó máa fẹ́ ṣẹlẹ̀ torí bàbá mi ò ní fẹ́ kọ́ àbí kò ríta létí the expectation of the federal government was Igboho was going to fight them back. But ẹni tó ní làákàyè tó gbọ́n ni. Àwa ṣe rí ẹ̀yin ọmọ Yorùbá, I keep telling you, a máa force the federal government, wọ́n máa kó sínú páńpẹ́ wa ní báyìí, wàláì. Mo kí Ọlákúnlé my namesake. Mo kí ìyàwó ọmọ Ọbásanjọ́ ni mí, ìyá lálùbáríkà ẹkú iṣẹ́ takuntakun mọ́ mi, grandma. Mo bá sísítà yín sọ̀rọ̀ ní àìpẹ́ ní òkè lọ́hùn kí n má fi gbogbo ẹnu sọ̀rọ̀ yé yín nígbà tí wọ́n máa ń sọ̀rọ̀ dáadáa ẹkú iṣẹ́ mà mo kí gbogbo àwọn medias wa. 2 years ago ní fídíò tẹ́ ń wo ìtàn reflect lórí ẹ̀ 2 years ago but 2 years ni ó ti pẹ́ jù fáwọn ọmọ Yorùbá ní British tó colonize 65 countries image tẹ́ ń wò lẹ́yìn mi ẹ jẹ́ n tún show ẹ̀ fún yín dáadáa image ilé tí mo fẹ́ gbé jáde gbogbo ìlú òun la fi ṣe program lánàá brother good evening to you may God welcome on board ẹni tí báyìí tí gbogbo náà ni mo kí bàbá wa Adéwòsì Owólabí mo kí ẹni Yorùbá nation is the only solution Ìfẹ́ Olúwa Olómìdé good evening to you gbogbo ẹ̀yin brothers mi look ẹ má máa power tower lab brother special ẹ̀jẹ̀ kan náà tó ń ràn láàrin gbogbo wa ìyàtọ̀ kan ní pé ìṣẹ́ ló wà nù Nàìjíríà yẹn tí wà láì tó bá dé UK within 1 month wàá máa dán ṣíkíṣíkí ni tí òtútù á máa mú ẹ torí tí máa ń fi fresh ni pé jacket la máa ń wọ̀ nínú winter torí gbogbo wa máa ń tọwọ́ bá pò yẹn òtútù là ń sá fún kò ń ṣe fashion tó bá réyàn tó tọwọ́ bá pò òtútù ni bó tó bá di summer wàá rán ọmọ fine girls tó ṣí kínní sílẹ̀ tó o bá control rẹ prison ló máa pẹ́ sí nílùú yìí. And this is a society that àwọn náà tó fẹ́ àwọn wèrè northerners yẹn tó bá dé London ṣìnà tó ń ṣe nílùú yìí pẹ̀lú àwọn Saudi Arabia kábíyèsí Elédùmarè èmi mọ̀ yẹn ni mo ṣiṣẹ́ ní hòtẹ́ẹ̀lì kan ní ẹ̀jẹ̀ ń gbé hòtẹ́ẹ̀lì yẹn jáde wọ́n ń pè ní Governor's House Hotel I was one of their parking attendants 5-star deluxe ẹ má bínú pé mo deviate a little bit wọ́n pò tó yẹn ní Governor's House kábíyèsí Elédùmarè lọ́hùn hòtẹ́ẹ̀lì no Governor's House London parking ló wà hòtẹ́ẹ̀lì gbinigbini hòtẹ́ẹ̀lì yẹn lélẹ̀ I worked in this ta ló lè bí pé tí bá sọ pé mo ṣiṣẹ́ lòtẹ́ẹ̀lì yìí ṣe rí gbogbo àwọn tó jókòó ẹni tó dúró yìí tí olówó bá ti dé torí gbogbo mọ́tò yìí àwa la máa lọ gbé mọ́tò yẹn wá sí car park yẹn kò sí ní just opposite building ló wà so tó bá ti dé bẹ́ẹ̀ yẹn akọ bí a mọ̀ pé olówó máa kú re ní wàláì mo bá àwọn mọ́tò kan pàdé ṣé mo ti change kìíní yẹn má bínú mo ti yọ kúrò bàtà ẹ̀yìn orí nǹkan tí mò ń sọ̀rọ̀ lórí Governor's House just recently here I was a parking attendant there wọ́n rán ṣe rí Elédùmarè tó wà pẹ̀lú ọmọ Yorùbá whether Christian Elédùmarè Islam Elédùmarè mo kàn ń sọ generally tí bá ní Elédùmarè ẹ má tàn mí pé oyè Elédùmarè ló ń pè ṣe rí there is something in us tí Ọlọ́run fún wa ẹ̀bùn yẹn lòyìnbó ò fẹ́ jẹ́ kó tayọ ìjọ tá bá dẹ̀ ti gba Yorùbá nation ẹ̀bùn yẹn máa tayọ wọ́n rán èèyàn 10 lọ sóòtẹ́ẹ̀lì yìí mo ti sọ story yẹn rí lórí live show as a driver wọ́n gbà wọ́n nígbà tí èmi ríṣẹ́ yẹn agency ló bá wa get iṣẹ́ yìí àwọn náà máa gba commission mo bá lọ sí ibẹ̀ wàláì tí mo kickstart mọ́tò yẹn
máa ẹni kí n fi ó máa ṣorí àwọn mọ́tò tó ń wò yìí àwọn mọ́tò tó ń wò yìí right ọmọ wa ní kó fi reverse kó fi gbé padà wá sísàlẹ̀ ibẹ̀ dẹ̀ curve nígbà tí máa gbé mọ́tò yẹn dé sàlẹ̀ báyìí bàbá yẹn òyìnbó ní ẹ̀mọ́ pàgbàlagbà òyìnbó ti pẹ́ níbẹ̀ wọ́n tó ti ṣiṣẹ́ níbẹ̀ bí abẹ́ more than 20 kìnnìkan years àbí bí abẹ́ 35 years náà ló bá ní ṣé mo ti ṣiṣẹ́ èrè ni mo ní náà ẹ mọ̀ pé mi kẹ̀rí bí àtòrí máa ń wa mọ́tò ńláńlá lọ́rì ni máa ń wà bí àwọn 7.5 this is what I used to drive èmi ò ń drive mọ́tò èmi like 7.5 ton vehicle ni máa ń drive that was my last no 3.5 sorry not 7 3.5 ní tèmi lóyún mọ́tò tí mò ń wà lélẹ̀ kó tó di pé mo bẹ̀rẹ̀ Yorùbá Nation tí mo fi ń ṣe logistics ó dẹ̀ tún ní tail lift ó ní tail lift ó náà pé tí bá lọ sórí Google gan yẹ kó gbé KOIKIMEDIA jáde logistics ń bọ̀ KOIKIMEDIA àpẹẹrẹ tó bá ń parọ́ ló máa ní lọ́hùn wà ní kíní kan so bí ẹ rò pé bẹ́ẹ̀yàn kan tó ní iṣẹ́ kan ní mí tẹ́lẹ̀ ní ń bọ̀ ẹ kó ṣò ẹgbẹ́ kìí ṣe báyìí KOIKIMEDIA logistics that's strange màá wá picture mi kan jáde ó gbọ́dọ̀ mú jáde màá mú wá fún yín níjọ́ kan but this is the kind of vehicle I drive anyway 3.5 they call 3.5 tó bá pàdé mi nínú ẹ̀ báyìí tó bá ń drive tẹ̀lé mi tó sùn náà lè gbẹ́lẹ́gbẹ́dẹ́ náà irú mọ́tò tí mo wà lélẹ̀ okay these are the kind of vehicles I was driving my financial remover making a lot of money but iṣẹ́ ilé ká tó padà sí tá à ń sọ̀rọ̀ lórí nígbà tí mo débẹ̀ tó gbà mí mo lọ bá babaláwo mo lọ sí ṣọ́ọ̀ṣì mo lọ sí mosque but there is just something tọ́lọ́run ti dá mọ́ wa as Yorùbá people ìyẹn làwọn tó wà nílé ò tí ì rí àwọn ń rí nírí Nàìjíríà àwa ti rí ní ìkọjá Nàìjíríà and that is why we can continue to say Yoruba Nation is the only solution to our problems. Governors House Hotel kí mo fi mú jáde nílé ni pé ṣọ́ra àwọn Arabs oh my God it is not clear on the screen sir kí ló tí kò clear ṣó ti clear nísìn níye wa KOIKIMEDIA bucket 5-star deluxe hotel yìí ó wọ́n burúkú tó bá dẹ̀ máa ṣiṣẹ́ níbẹ̀ wọ́n máa fún ẹ ní opportunity kó sùn hotel yẹn for one night ìwà àti family ẹ̀ èmi àtàwọn ọmọ ọ̀dọ́ àti ìyàwó mi lájọ lọ níjọ́ náà lọ́hùn wọ́n fún wa ní yàrá kan pé ká sùn kí wọn náà lè mọ bó ṣe feel bólówó ṣe ń jayé ayé tó yẹ kọ́ ọmọ Yorùbá náà máa wá jẹ nìyẹn bá ṣe ń jẹ tẹ́lẹ̀ náà nìyẹn in the 70s 80s kọ́ tó dá gbogbo ẹ̀ wó but àwọn Arabs ṣìnà tó ṣe òun ló lọ lọ́nkàn yẹn that's all I just want to use from this platform there so let's move forward quickly because mo fẹ́ tètè ṣe phone line lálẹ́ it's just coming up to 9 p.m. how many hours láti ṣe so far just an hour mo fẹ́ tètè ṣe line wà lálẹ́ mo kí gbogbo alẹ́ nǹkan sí so again these are some of the damages to CSI's house kò sẹ́ni tó máa ní wọ́n mọ́lé Ìgbòho ní sókà and today some are grateful we are still grateful for him in the midst of ẹ̀jẹ̀ lélẹ̀ kò ń ṣẹ̀jẹ̀ màálù kò ń ṣẹ̀jẹ̀ ẹran ẹ̀jẹ̀ àdògbọ́n òun lẹ́ ń wò nílẹ̀ lẹ́yìn and nígbà yẹn bàbá lélẹ̀ his uncle òun àwọn tó kú lọ àdúpẹ́ pé wọ́n padà fi wọ́n sílẹ̀ even though àwọn kan take advantage of it bó ṣe láti wà náà nìyẹn mo kí ẹ Yusuf Zaki SK thank you so much I see your comment all the time wọ́n bá mi blast wọn ni àwọn tó lọ́gbọ́n tó máa ń wà lórí comment section yẹn àwọn kan wà máa ń tákù wọn ni. gbogbo ìrìn àjò láàárín bí ojoojúmọ́ là ń dáná bí Ọlọ́run ló lè fún wa sí alùpùpù jíjẹ mímu Ọlọ́run ṣètò jíjẹ fún wa bàbá dẹ̀ ń lọ. So
Kamafa Elilowo video is on my YouTube channel. Inti mo kàn fi fàyọ nínú àwọn tí mo kàn fi ṣe recollection ni pé there were some Yoruba elders wọ́n go push tí Igboho fi ń lọ Yoruba keep good evening and they were not happy with it. For them, Igboho was moving too fast and one way or the other they had to slow him down. Mo rí ẹ̀ńbẹ̀ wà látà kò ní bàjẹ́ fún ẹ. Bẹ́ẹ̀ ni sọ́mà ó máa dijú ní sọ́mà ní UK nígbà àwọn ẹ̀ máa ń wọ̀ ń da rárá pẹ̀lá ẹ̀. Tó o bá ní àmójú kúrò tó bá dé underground gbogbo ojú á máa rùn ní but that's all you can do. A lọ fọwọ́ kàn án pẹ́rín ẹ̀yọ́ dé kọ́ọ̀tì ni o. Mo rí ẹ̀ńbẹ̀ wà látà báwo ni iṣẹ́ lé ni. So bí ṣe ń sọ lọ there were probably other individuals. Ṣe rí gbogbo táìmù táwọn ṣe léyìí ìgbà yẹn làwọn kan ti ń kú kí bọ́ ṣe máa bàrìn àjò yìí jẹ́ speed táwọn ń bá lọ yẹn táwọn ń bá lọ tó bá yẹ pé a ṣe bá speed yẹn tó bá yẹ pé a fẹ́ ṣe gbé báwo ṣe fẹ́ put it, if we were going to attack the federal government back ẹ̀rí níjọ́ tí wọ́n bá attack Ìgbòho mo ṣáà láwọn kan tó pè mí mọ́ ẹ̀gbà Koiki balẹ̀ tí wàá jẹ́ kó lọ báyìí kíní kan everybody was saying different things prepare reinforce ibẹ̀ yẹn wọ́n sọ bí àtẹ́wẹ́ pé ilé Ìgbòho gẹ́gẹ́ bí military barracks ká máa kó bọ́ǹbù gbogbo nǹkan síbẹ̀ so tí federal government bá ti dé báyìí a máa yìnbọn fún wọn padà it's a residential home. Tó bá jẹ́ pé inú field ni federal government wá bá wa ẹ wo tí ibì kọ́kọ́ lọ́nà Ọbásanjọ́ bàbá burúkú yẹn tó ní oníkọ́lọ̀ pàbí kan rẹ́ because of bí àwọn náà pa sójà kan I can't remember the story but I'm sure some of you remember what I'm talking about. Tí Ọbásanjọ́ ní kọ́ lọ wipe up gbogbo àdúgbò yẹn the same Ọbásanjọ́ yìí náà ni. So the expectation Koiki, why is it that despite so much hustle in cold over there, so many people are still gullible following the and stress wà lára wọn yìí. Ẹlòmíì ò tí ì ṣe nǹkan máa ń ṣe nínú yàrá tẹ́lẹ̀ bá ṣú pẹ̀lú ìyàwó ẹ̀ àti girlfriend ẹ̀. Ọwọ́ àwọn pọ̀ ní UK yìí o, ìmọ̀ Amẹ́ríkà o, mental problem wà ní UK o. So, ìyàwó ti jẹ́ ìgbàgbé tí mo fẹ́ sọ tí mo sọ̀rọ̀ lọ́lọ́ nísìnyí Ọlákúnlé. It divert your attention and that's why I don't want to read your comment. Mo gbọ́dọ̀ dé nísìn mo kí ẹ̀gbọ́n mi òkè mighty ìwọ náà ló gbọ́dọ̀ rán mi létí nísìn gbogbo sọ̀rọ̀ dé nísìn náà mo kí grandma Comfort Adélẹ́yẹ Ọlákúnlé ti divert attention wa nísìn anyway. One thing we just have to say is, pressure while everybody go. Yeah, Odi massacre was ordered by Obasanjo in our Timothy Padasi. Thank you so much, Just Reason. The expectation of so many people was that the attack on Igboho's house, Igboho will attack back, and that will lead to some kind of crisis. Maybe that would have been good or not. But for today, it is a good thing because Igboho did not attack anybody back. Igboho was very, very intelligent. He knew what the government wanted because the government expectation was, Emma lo sílé Igboho, okay, ẹ̀gbọ́n mi Ṣẹ́gun. I was actually talking about why Igboho did not respond in terms of the fight, but somebody was diverting my attention to say, why are people stressed out, in the cold? And I was just, using my own phrase that some of them have not done chiki with mommy and daddy. So they're stressed in the body. But we're back to the reality. That one is just, So Obasanjo did the same thing, where he was able to wipe off Mofekade again. Odi massacre was ordered by Obasanjo.
So the expectation was attack Igboho's house. Should Igboho attack you back, wipe everybody out. But luckily, Mukia to be the Lomo, Epe Walilale, Ekabo Soyeto. Eke Shegon Egbomi, okay, might. Muki Ubanye Egbomi that silent listeners, you know, mo ní bàjẹ́ lọ́wọ́ yín, mo kí gbogbo ẹ̀yin tí á pín, mo kí ẹ̀gbọ́n mi Amọ̀dẹ́májà, mo kí gbogbo ẹ̀yin tẹ̀jẹ́ ẹ̀gbọ́n náà fún wa. Ẹ̀gbọ́n yóò lè dàrú mọ́ yín lọ́wọ́. Ẹ láwọn àbúrò tó ti da tó lè sọ̀rọ̀, ilé fi tó kù lẹ̀ fà wá. Ẹ̀yin máa sọ̀rọ̀, ẹ jẹ́ kémi máa bá yín bá wọn sọ̀rọ̀. Tẹ̀tẹ̀yìn bá sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé agboolé àwọn ẹ̀mọ bẹ ṣe mọ́ra yín lẹ́kọ̀ọ́ ní gbogbo woro sí woro mú ṣe nǹkan kan. Ẹ fi mi wá tí wọ́n sílẹ̀. I will deal with every one of them. I can deal with them. I can handle pressure. Wàlátà mọ̀ ẹ bèrè lọ wàlátà. Wọ́n sọ fún yín. In a night, mo lè ní ká lọ sí club mẹ́rin tílẹ̀ máa fi mọ́. Mo lè handle pressure. Tílẹ̀ bá dẹ̀ fi mọ́ wà láì, ó lè mọ̀ pé mo lọ club. Mo ti wà lọ́jà before 6 o'clock láàárọ̀ mo ti set up. Nínú òtútù burúkú. Àwọn wàlátà máa wà nílé táwọn máa sùn. 6 hours a máa ti ṣe fàájì. Mọ̀ sí mi dẹ̀ máa ń sọ fún mi pé ìṣẹ́ ló máa ń pààyàn. Iṣẹ́ ò kì í pààyàn. 5 o'clock ibikíbi tó bá wà, àwọn tó fi bẹ́ẹ̀ rajà ń dúró déèyàn. Ọlọ́jà máa ń tètè pàtẹ kó lè tètè pawó. 10 years mo fi tajà ní outdoor market. Nísìnyí ni mo ṣe feel more relaxed. O lè bá mi lé níjọ́ Sunday láyé. Nínú òtútù òjò kíní kàn mí pẹ̀lú òjò rọ̀ òjò tí mo ti ìgbà yín social media ò tí ì dàbí nísìnyí. Mo tẹ̀rọ bí àmọ́ náà picture kan tí máa fi mọ̀ yín yàn. Tí mo ti ta gazebo mi rẹpẹtẹ. Wàhálà tàgbọ́n nígbà mi tó bá dé gan tó bá tajà bá ẹ̀rù máa ń bà nípa òtútù yìí ti pọ̀ jù. So, you know, Purple One ní Myland. Wàhálà tàdé láìkì ibi táwọn òyìnbó bá wà èmi Camel West End ibi tá a ti máa jọ àwọn Jamaican music. Yẹn lè fi fẹ́ àwọn dúdú máa kún bẹ́ẹ̀ dáadáa. Kó tó di pé ẹ support wa, ẹ support KOIKIMEDIA. So kí mo fẹ́ fà ń bẹ̀ ni pé we are grateful for the opportunity tẹ́yìn ọmọ Yorùbá tẹ fún mi nísìn. Pípa ilé fún mi l'opportunity wà èmi tí wá bí ṣe máa bá Nàìjíríà jà tẹ́lẹ̀. Mo sọ fún kọ́nà bá fọ̀run tẹ́ Dàpọ̀ Williams ẹ̀gbọ́n mi ọkùn mi dáadáa. He always said to me that you cannot fight the government. Mo ní ọlọ́pàá. It is from the mouth of Uncle Dàpọ̀ Williams. He told me that you cannot fight the government. Mo ní kò sí nǹkan tó jọ. Only you just try to manage. Mo ní no. We must fight this crazy government. Mo ní government yìí dé ní 2015 ó promise gbogbo èèyàn nìkan kò ṣe é. Uncle Dàpọ̀ ní Koiki má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo mọ̀ bá àbúrò mi ló jẹ́. Mo nífẹ̀ẹ́ gan but Àbíkẹ́ Dábẹ́rẹ́ ní kí n máa invite wá sí ìkómọ tó wà àti ọmọ bàbá onífìlà gogoro nìyẹn criminal former governor of Ogun State Amosun. Àwọn ẹ̀wọ̀n wọn lè máa wò mí báyìí nísìnyí UK náà ló wájọ wà. Bàbá yín criminal ni bàbá yín kò ń ṣẹ̀yìn o bàbá yín criminal ni ó lé ní 1000 AK-47 or 46 ni bàbá yín dá padà fún ọlọ́pàá. Ìbọn tó yẹ kó kó sílẹ̀ Yorùbá ká fi defend ilẹ̀ Yorùbá ó lọ jókòó sí senate meeting ó ṣekun bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ criminal. Ọmọ mi dáadáa àmọ́ gbogbo wọn lọ́mọ mi because the APC mẹ́ta ni wọ́n ní UK wọ́n ń jà bí wèrè ní ó lé ní gbogbo wọn but the only person tí ó Buhari respect I don't know whether the one that have died or the one that is alive mo sábà pé òun ni Uncle Dàpọ̀ Williams. Òsì tí Buhari kó tó take off l'Abuja Dàpọ̀ Williams is aware and I am aware. Ẹ bá tètè fi PayPal yẹn sí o ìyára kan tí ń bèrè PayPal o Musa Kalam 1 ẹ ṣe gan ni. So to come back to the program because I'm going to open the phone line and I just want us to reflect. Look, we don't have to be I know there is division among even within the Yorubas ká má tẹ̀tí sọ àwọn tó believe but àwọn tó ń ṣe APC àti PDP like I always say Adeyinka grandson believe that we need the power at the center. Well, they've got the power now. Is it going to make any impact? No.
The Northerner does not want the breakup now. Not that they're not going to accept it later. The Western world are dealing with too many problems. Let me show you something I picked up today from one of our team that are working very hard. A support to Akali, support our Motowanli, Motero data. And I'm serious, raw data send it, so and they're watching me right now. Hey, damage you. Thank you so much. And I want to see how much everybody think this cost. I'm going to show you now. Can everybody tell me, am I logic with Google? Can you tell me how much this is cost? What? Boy, not that problem is in let of it Nigeria. Then the camera me okay, camera me le jade because okay, the kini wa. Elo le fi pe kini cost. Kini ten wo drone ni o. America lo ni. Elo le fi pe kini cost. Ẹ má lọ jí o. Àwọn tó bá ń follow international news. Àbẹ̀ tó bá ti ka story lo. Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà. Oh my God. Ẹ̀yin ò bá má answer now. Ẹ̀yin tẹ́tí follow Koiki tẹ́tí mo bó ṣe ń lọ. This is $30 million. And ó dẹ̀ ti bàjẹ́ lénìí. Mo fẹ́ gbé kámẹ́rà mi wọnú kìíní. Kìíní tẹ̀ ń wò yìí. Ọmọ Yorùbá ṣì ń sọ pé àwọn gan kadà. Ìyàn kan ló operated. There is something that happened between Russia and America at the Black Sea today. $1 million. Mọ́mí wa ifá mi, mo ò rí kíní tẹ́ fi ránṣẹ́ o bí àìtí gẹ́tì cash app ni o. Because mo mọ̀ pé gbogbo àlẹ́ máa ń béèrè cash app, but a ní problem tá a bá post link cash app. Wọ́n máa ń tá padà lórí YouTube bí àwọ̀ láìkẹ́ nígbà tó ti yọ monetization mi kúrò. But tẹ́ bá ṣàti wá Ọláyọmí Kóìkì ẹ̀rí lórí cash app. Thank you so much. In time, this happened today between Russia and America. And you said if we are open field with all these armed forces in location, well, we might not be able to fight the government. Terry, I've said it. You can't fight the government on a Ambarawa Jani Bofurawa. No. Guerrilla warfare. Ẹ mọ̀ pé ti ń gbé mi lọ sí another area nìyẹn. Lè bá government jà. Nigerian government lágbára gan. Nigerian government is very powerful. But, I mean, they're powerful. Let's not, bring them down. They're powerful. Weapons in Nigerian government ní àwọn ò ní. So the only way you can defeat this kind of monster, ẹ máa jà, ẹ máa sá lọ. Ìyẹn ló ṣe máa ń sọ pé mọ̀jàmọ̀sá. Ìgbòho ìjà níjọ́ yẹn kò ń ṣe pé àti bẹ̀rẹ̀ ìjà yẹn níjọ́ yẹn ni. But the ripple effect would have played out differently within the international community. Lẹ́sẹ̀kẹsẹ̀ ọmọ Ìgbòho ó pa sójà. But now àwa là ń ní evidence pé sójà ló wọlé pa wá. So tábà wọn á pé bá gọ́ọ̀mẹ̀ntì jà properly ní bá wọn jà straight fight. It's called guerrilla warfare. Google. That was what the Irish did. And that about program here, okay, my miss program here. Ìyẹn mo fi sọ pé ìjà tí wọ́n jà fún 30 years. Àwọn Irish òun ló lead sí Good Friday Agreement ní April 1998. Èmi dé lórí ní 1998 ní September. Mo ṣì bá wọn lẹ́nu ẹ̀. Mo ṣe program lé lórí níjẹta. So there's no way we can fight the federal government and win them, hands down. But there's a way that we can fight. But Aliman, this is a live transmission. But I'm sure some of you understand what I mean. I'm a jajayeni in a way that I'm a frustrate the federal government. But I won't that's why they were making the push. What they make too late. That's why I want to disagree with the Ìgbòho akíkanjú báwo ló ṣe wá dẹni tó wíìkì bẹ́ẹ̀ yẹn no ẹ̀yin lẹ́ ń rò bẹ́ẹ̀ ni because expectation àwọn ìgbà àbí Ìgbòho ṣe lákíkanjú yẹn ó yẹ kí kan ti dá wàhálà sílẹ̀ ìwé but a dúpẹ́ pé it is still not yet over and like I say my conversation with him today is private but each time I speak to him he's still the same person. But
we must calculate because àti rí pé mo sọ fún yín pé ó rà pé ẹ believe tí mo sọ yẹn ọba méjì nílẹ̀ Yorùbá ìkan ní kó lọ mú Ìgbòho mo ti sọ fún yín rí náà ìkan ní kó lọ mú Ìgbòho tó bá lè mú ẹ bá lè pago kẹpa ẹni tó lọ́wọ́ pa àwọn lọ́wọ́ Ìgbòho ọba ilẹ̀ Yorùbá méjì bẹ́ẹ̀ ni mo lẹ gbọ́ lẹ́nu mi ẹ kà ń ríṣiríṣi ìjọba ká débi tá a lọ tán ìmọ̀ akọ̀wé at least lẹ́yìn àwọn ìyàwó wọn àtàwọn ọmọ wọn àti ìyá wọn I can say I am still the closest to him. And let me say this, most of the time, táwọn calls ẹ bá wá for him, dàbí bí ọmọ afẹ́ wò pé I trust him. He will put it on speaker. Mo ní sọ àwọn tó ń pè fún yín. Gbogbo àwọn tó máa ń pè wọ́n, á fi sí speaker, coordinator. And I will be listening for the conversation. Let's leave that for now. So we cannot fight the federal government. Pound sterling náà lè máa fi sí, but ẹ bá fi US dollar sí, á dá padà sí ní pounds, whatever it is. Yeah. Bẹ́ẹ̀ ni òun náà ní Koiki Ọláyọmí, òun náà ní kò pé méjì, kò ń ṣe fake. You know. So, but one thing is calculation ni. Mo gbà tó wá attack Ìgbòho àwọn kan pé Koiki ayẹkẹ defend ibẹ̀ dáadáa ṣé ibẹ̀ wá gẹ́gẹ́ bí military barracks a máa gbé machine gun síwájú ilé Ìgbòho pé tó bá ń bọ̀ a máa yìn wọ́n ní ìbọn pa private resident ni Ìgbòho ń gbé now but in the long run the push ó máa wá within the system and Ìgbòho will then play his own role. I won't say more than that. Ìyẹn làwọn kan ṣe ń sọ pàbí Ìgbòho náà ń support Tinubu ni àbí ń ṣe kíní. It's all lies. Tí Ìgbòho bá fẹ́ endorse Tinubu, kò ń ṣe during the election ló máa endorse Tinubu. Like I said, so many calls I was privy to. I don't have to go into details. Kò ń ṣe pé coordinator. Èmi gan máa wà ní yàrá mi wá ní kọ́ lọ pè mí wá. Wọ́n sọ fẹ́ ní ẹ pé kó pè àwọn padà. Màá dẹ̀ wà lórí ìjókòó, wá dẹ̀ gbé ọ̀rọ̀. So if he wanted to have sold us out, he would have done so even without anybody asking a question. Ó lè gbowó yẹn ní dọ́là, ó lè má gbà ní náírà. Ó dẹ̀ mọ̀ bọ́ àwọn èèyàn mọ̀ bọ́ ṣe lè move owó fún yàn tó yẹ pé ẹ̀ ní rí traces. But it's not somebody like that. So expectation táwọn ọmọ Yorùbá fẹ́ ni pé kó ti jáde, ó ká àwọn ọmọ ìsẹ́yìn, àwọn ọmọ tó yẹ pé most of them, you know, we can see what is going on. They are not loyal. Àwọn tó loyal wà láàrin wọn, but majority of them are not loyal. Because àwọn náà fẹ́ máa ṣe bí Ìgbòho. They lè ṣe bí Ìgbòho because Ìgbòho is a different person entirely. Anyway, let's come back to this predator. Anyway, this is about $30 million. Ó ti jólè ní báyìí nísìnyí nínú Black Sea. Because there was a clash between the fighter jet of Russia and the American drone. This is what we are telling our people as Yoruba people. Stage tó yẹ ká máa ronú sí nílé. So we're going to open the phone line so that we have ample of time tonight to, you know, no humans so possible kéèyàn kan dá Yorùbá nation dúró níbi tí iṣẹ́ ti délé ni. Àwọn kan lè ní yes, tá a bá gbé àwọn ìgbésẹ̀ kankan. I know people, like I always say, the YYF, àwọn Tadeyinka grandson. I'm still angry that Adeyinka grandson is being kept in the prison. I know a lot of you don't understand that ìdí tó ń ṣe wà ní prison tẹ́yìn kan máa ń gbàdúrà pé èmi náà máa lọ síbẹ̀ ìrọ̀lẹ́pà because he has a different issue apart from some of his ultraness that is not within the system here. Gbogbo ìtẹ́mi sọ kò ní kankan ṣe because ó ní àwọn kankan tó máa ń sọ and he also had internal marital, you know, which I don't want to go into details anyway. But lágbára Elédùmarè ọmọ Yorùbá ni even though kò ń sọ pé mi ọmọ Ìgbò lèmi lẹ́nu ẹ̀. I don't think bí ó fi pé Yorùbá tòun ó special ju tèmi lọ. Ó ní àwa máa ń jókòó sọ̀rọ̀ àwọn conservative àwọn máa ń dúró sọ̀rọ̀ kí ni gbogbo jágbàjàgbà yẹn. You know, he's highly intelligent. I saw some of his video that came out, you know, recently again that was filtering through. But
like I said, he thinks that endorsing Tinubu, Yoruba means the power at the center. Having the power at the center is not going to give us anything more than they will just sell us again. But àwa tí a sì ní believe nínú Yoruba nation, àwa la máa frustrate Tinubu, and we're going to do so. So gbogbo ẹni tí ẹ̀dá kankan mọ̀, Tinubu ṣì máa rí frustration lára àwọn ọmọ Yoruba nation. A ṣe mẹ́yẹ bọ̀ lápò mi. Hello caller, ẹ ti wà live. Ẹ káàbọ̀ sórí ètò sọ. God bless you. Amen. Ẹ kú iṣẹ́ látàárọ̀. Amen sir. Ìtàárọ̀ tuntun wá sí ti ọ̀sán ìtàárọ̀. Mo tẹ̀ ti sùn díẹ̀, mo tẹ̀ ti ẹ̀wà ní oúnjẹ tí mo like ti jẹ wà. Mo dẹ̀ máa ń bomi dáadáa. It is well with you. Ọlọ́run ló lè appreciate it. It's only God. It's only God. Yoruba nation is the final solution. What? So many of our problems. Why do you say it, sir, is the final solution? Okay. Lákòókò náà nípa ti ọ̀rọ̀ chief. Bẹ́ẹ̀ni sir. Àwọn tó bá sọ pé kò jà lọ́jọ́ yẹn náà lọ́pọ̀lọ́ ó sọ̀rọ̀ kan tí mi ò ní gbàgbé láéláé. Ó kọ́kọ́ ti sọ ńgbà kan tó ní tí 1,000 ṣùgbọ́n bá wá sọ́dọ̀ pé tí méjì bá lọ bá jẹ́ kó lo ìgbé ni. Bẹ́ẹ̀ni, ẹ káwọ̀. Ọ̀rọ̀ yẹn náà fi di wá, wọ́n fi di ogun wá. Ilé ẹ̀ ṣe pé kò lè ṣe é. Kò ná ní ẹnì tí, kò ná ní ẹnì tí, kò ná níbọn, kò ná ní ẹnì tí. Òkú sọ̀rọ̀ lásán, bá ṣe wáyà náà láti máa para wọn. Kábíyèsí Elédùmarè ọ̀rọ̀ ni. Ṣùgbọ́n ó sọ nǹkan kan. Ó ní tóun bá kó pa kan lọ́dọ̀ ẹni gbogbo àwọn tó wà léyìn òní sí. Ilé ọ̀rọ̀ yẹn, that one alone. Wọ́n tẹ ká mọ̀ rẹ̀ ọ̀yọ̀ ká mọ̀ rẹ̀ ẹni tí chief bẹ̀. I was live lọ́jọ́ yẹn pẹ̀lú ẹ̀lẹ́dìkè. Mi ò wé mi kí wọ́n lè sùn. Orí bó ṣe ń pariwo bó ṣe ń ṣe ní mo wà nínú yàrá mi bíi tí mi ò lè sùn. Ó statement yẹn wípé tí òun bá pa sójà kan pé gbogbo àwọn tó wà nílé yẹn kò sẹ́ni tó máa sí wọ́n dẹ̀ máa dólé yẹn. Irú ọgbọ́n wo ta ló lọ àwọn òpònú àwọn àgbà ìkà àwọn èèyàn rédèrèdè tó ń sọ wípé kí ló dé tí wọ́n ní tí èèyàn bá sọ wọ́n ní èèyàn pera ẹ̀ látakúrò ọnú àdó tó lè kọ́ ọmọ inú ẹ̀ sí ni. Òun ló jẹ́ àìṣe nǹkan kan lọ́dọ̀ ẹ̀ ló jẹ́ kí Lédìkè wà láyé lónìí. Àìṣe nǹkan kan lọ́dọ̀ ẹ̀ ló jẹ́ kí eléyìí gbórí bí orí ògbìgbò yẹn oríyàlé gbogbo àwọn tó wà láyé lẹ́nu ní àìṣe nǹkan kan lọ́jọ́ yẹn ni ò kí lè ṣe yẹn nìkan gbogbo àdúgbò yẹn pátápátá torí wọ́n wá láti wá parun ni. Ṣùgbọ́n ọmọ tí ó ní ọgbọ́n tí a kọ́ ní ọgbọ́n tó jẹ́ ọmọ àgbà tí ò kì í ṣèyàn lásán. Òun ló jẹ́ kó lọ lọ́jọ́ yẹn ó sọ láàrin wọn ló gbà lọ. Jẹ́ni tó gbà àárín àwọn èèyàn báyẹn lọ náà rí. Jẹ́ kò lè bá wọn pátápátá. Ọ̀nà kan lẹ́sẹ̀, ọ̀nà fò fẹ́ǹsì, ọ̀nà ṣe kìnnìkì. Wàlá èmi rí bá mi. Kò sí nǹkan tó ṣe wọ́n. Ó dúró pẹ́ńpẹ́m. Understand my brother. Torí ibi tí ọ̀rọ̀ yìí wà, Ọlọ́run ló ń ṣiṣẹ́ yìí. Ẹ wo gbà tí Fani-Káyọ̀dé lọ bẹ̀. Bẹ́ẹ̀ni. Náà fún báwọn èèyàn sọ, bó ṣe ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn. Mo ní arákùnrin inú ẹ̀ ṣe rí. Ó dẹ̀ máa ń sọ statement kan. Ó ní kábàá léèyàn gbòòrò èèyàn á dá àwọn olóhùn believe tàbí tẹ́lẹ̀ yẹn bá ṣe. Ó máa ń tẹnu mọ́ kìíní yẹn. Ó gbogbo àwọn ó believe everybody. Ẹ mọ̀ pé many warnings ló wá sọ́dọ̀ ẹ̀ báyìí. Ó ní iṣẹ́ pé mi náà bọ̀ àbí tí ì bá rí pé èèyàn èmi ò kì í kéde mú yàn. Nígbà tó ń ṣe rálì ní Lẹ́kìtì, ibẹ̀ ni mo ti notice àwọn kankan. Ṣé mọ̀ pé olórí awọ̀ bí kí ló náà ń jẹ́ Lẹ́kìtì? Lórí epo ni àbí òpó ní àgbáyé. Ẹ
mọ̀ pé ó fẹ́ dá wàhálà lẹ̀ láàrin yẹn. Wọ́n ti pọ̀, wọ́n ti wá. Kẹ́ríkà tí bàbá yẹn ti dé òkè kí ẹ ti ń kàn àwọn tó ń plan ti ń plan. Kẹ́dẹ̀ wá rí ìyá tí ó wá tí ò fi nọ́mbà ẹ̀. Sẹ́yìn tẹ́ ẹ mọ tó dẹ fún mi lẹ́kìtì yẹn ni tó bá yẹ kí mo àpíà ní rálẹ̀ Èkìtì. Adúpẹ́ fọ́lọ́run. Bàbá Èkìtì Ọlọ́run ló sọ lọ́jọ́ yẹn. Mo ní láti pe bàbá Èkìtì lọ́jọ́ yẹn. Ọlọ́run ló sọ lọ́jọ́ yẹn. Ọmọ Èkìtì lè mi mọ what can happen there. Ẹni tọ́lọ́run ò pa ní ọmọ Adéyẹmọ. Adúpẹ́ fọ́lọ́run. Àìmọye tẹ́ǹtì tó ń wá kiri tó ti pé nǹkan lè ti máa ti fi ti lára. Ọ̀pọ̀ dúpẹ́ onítìrí ó pílánì fúngbà tó ní kó wá láti ìkíní kó wá di ilé àkóṣegbá wọ́n ti set up. Bàbá kan mú ni ẹni tó ní ọpọlọ àkàndá ènìyàn. Adúpẹ́ fọ́lọ́run. Àkàndá ènìyàn ni irú ìyá onítìrí yẹn. Ó kó gbogbo wa jẹ́ o. Jẹ́ pé bọ̀dé lórí kó kẹ́ lákọ̀ọ́kọ́ ó mú ẹ̀rí. Ṣèbí torí pé we had a good intention táwa ní is okay. Ṣùgbọ́n gbà tí èèyàn wá tí òun gan mọ̀ ọmọ iṣẹ́ tó fẹ́ ṣe ni òjẹ́ kó fi lé kó sẹ́ni tó mọ̀ ní ẹ̀. African Confidential business iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀. Tóun bá fẹ́ pé ẹnìkan náà máa pè kán máa líǹkì ẹ̀. Ẹni tó trust náà máa pè kán máa líǹkì ẹ̀ tẹ́jìjọ máa sọ̀rọ̀. Kò sẹ́ni tó mọ ibi tó gbé kò sẹ́ni tó mọ ilé ẹ̀. Kí la wá ń sọ lórí ọ̀rọ̀ yìí ni wípé ẹni bí nǹkan ṣe ń lọ yìí. A máa rí tẹ́lẹ̀ kó ẹni tí bá ti sọ̀rọ̀ máa sọ. Mo ní ọjọ́ oṣù láti sí Nàìjíríà. Ní Nàìjíríà wà báyìí ṣá. Ní Nàìjíríà wà kò sí nation báyìí. Tẹ́lẹ̀ rí kan tó máa ṣẹlẹ̀ lórí gbogbo wọn àti Labour o àti ẹgbẹ́ àti ẹ̀kọ́ o àti PDP o àti gbogbo àdó wọn lógún ti máa wá. Olúwa wà pẹ̀lú wa. Àmín ẹ ṣé gan ni no going back ẹ ṣé gan ni. Mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo ẹ̀yin bàbá wa nínú Olúwa ẹ jẹ́ n gbé nọ́mbà yẹn sí screen fáfàá náà tó ń béèrè pé Koiki oníkàpọ̀ ìsọ̀rí program ẹ jẹ́ ká kọ́kọ́ ṣóyún ní eléyìí ni ẹni tó bá fẹ́ support wa ẹ ṣé gan fún gbogbo ẹ̀yin tí ẹ fún wa ní that support it keeps the platform going we appreciate you so much. Mo gbàgbé àwọn ọ̀rẹ́ mi àwọn ọmọ South Korea ìdùnnú tẹ ẹ ráyè láti ẹrù wọn láìpẹ́ tó ń wá nǹkan nísìnyí màá ti máa reach out sí wọn èmi àti wọn ti máa sọ̀rọ̀ but nígbà tẹ́ pọ̀wọ́ tèmi gan busy but I'm sure pé ìjọ kan máa tún wà tí àtúpàdé they might even be watching some of my programs sometime but ọkọ̀ ní gbẹ́dẹ̀ tí mò ń sọ ni the line is open let's get free of you Yoruba nation is the final solution are we sure what makes you think so mo kí bàbá Olúwafẹ́mi Ọlálékan Sunday Adébánjọ màá kí gbogbo yín dáadáa nísìn ẹ̀yin ẹ̀gbọ́n mi àti ẹ̀yin ìyá wa tí ẹ wà lórí Instagram and the number is there for you to also engage with us. Drone ten wò yìí is about $32 million. Ẹ̀yin tẹ́ wà lórí Mixlr nìkan lè rí is a very beautiful drone but ó ní accident lẹ́nìí pẹ̀lú Russia aircraft you know ẹ̀sán kì náà fi húkọ pẹ̀lú àwọn ọmọ yẹn ọ̀rẹ́ jẹ́ lọ sọ́dọ̀ ìyá lálùbáríkà you know one of my beautiful aunty tó bá yẹ pé àti rí àwọn aunty rí nísìnyí mo gbọ́ ẹ káàbọ̀ sórí ètò ìyá mi. ok. nígbà tí wọ́n lọ attack ilé olóyè Èkó there was a guy tó wà lórí bag tó ọ̀rọ̀ tiẹ̀ ọmọ mi náà ni òun náà ni mò ń gbọ́ yín ẹ. the guy was calling you was telling you wọ́n ti àtà wọ́n ti pọ̀ ilé olóyè Èkó wọ́n ti fi lọ guy òun gbọ́ná bọ̀bọ̀ náà gbọ́ná. òun mo náà fẹ́ ṣe ìyàwó láìpẹ́ yìí. ó sì wà náà nínú struggle. ọ̀la gbogbo fídíò KOIKIMEDIA tẹ̀ ń wò òun ló wà bẹ́ẹ̀ àkànfẹ́ identify ẹ̀ ni. The Lord bless him because God ló jẹ́ ká àkọ́kọ́ mọ̀ ọ́. Bẹ́ẹ̀ni. Tó pariwo wọ́n ti pọ̀ ń bẹ̀ wọ́n tó bí ebí àwọn tó wọ́n ti wò ní wọ́n ti ń suspect. Kódà ọmọ yẹn ti go live kó tó di pé èmi gan fún ara mi tají lójú oorun wà láì kí n má parọ́. Ọmọ yẹn ti wà live kó tó di pé kọ́ ọ̀dọ́dọ̀ tẹ̀mí náà. Ó deserve ká support òun gangan ìgbà yẹn nílé. Ó máa ṣe ìyàwó láìpẹ́ yìí. Our diet can hear something. No problem. Ẹ ṣé gọ́dí. Thank you. No problem. Thank you.
Thank you. They could have killed him. Wọ́n yìnbọn fún ọ̀kadà yẹn kò bá ní lóru yẹn. Kò dẹ̀ tí gba ọ́dà lọ́dọ̀ mi pé kó jáde. Bọ̀ bóun ṣe gbọ́ pé wọ́n ti ń àtàkì ilé olóyè báyìí, ó dìde lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ó gbé ọ̀kadà yẹn. There was another one of our colleagues ló pè yẹn pè láti mo fi dárúkọ state yẹn torí máa ń protect àwọn ọmọ tó ń bá wa ṣiṣẹ́. Ìyẹn ló fún ní call yẹn. Ẹ káàbọ̀ sórí ètò ìyá wa Fatima. Salamu alaikum fún gbogbo ẹ̀yin Muslim sisters and brothers. Gbogbo wa pátápátá àmàdélẹ̀ lè rí lágbára Ọlọ́run. Mo mọ̀ pé gbogbo tó sì ń ṣẹlẹ̀ láàárín gbogbo wa náà a máa parí ẹ̀ níjọ́ kan. Mo mí pé aáwọ̀ tó wà. But for now, we don't want to lose focus, and that's why we are saying ẹ jẹ́ ká yọ àwọn girls yẹn kókò àwọn boys tí ojú àwọn boys tí distraction tí wọ́n lórí platform. We will not stop saying that the final solution to our problem is Yoruba nation. Bó dẹ̀ ṣe mú olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ wúrú àǹtí mi tó pè yẹn nísìn ọmọ wa yẹn ẹ máa gbọ́n ẹ̀ lórí àwọn program tó máa ń ṣe láti lé but I don't want to expose them too much. Mo dẹ̀ máa ń sọ fún wọn pé kọ́ máa gbójú wọn síta for their own safety and security. Tí bá fi wọ́n sílẹ̀ wọ́n fi máa gbójú síta bíi no. Nigeria is a crazy country. I don't want that. Bẹ́ẹ̀ ṣe wà ní ghost yẹn ló dáa. And I continue to protect and pray for them. I want us to get to a stage that I'm building something like this. I come ara technology in Lower America. But àwọn ọmọ Yorùbá tí fẹ́ ká lọ sí area yẹn ká ṣe máa sọ̀rọ̀ ká lọ dìbò for 4 years. Ẹgbọ́n sókè ẹ̀gbọ́n mi yé wà. Ẹ ṣe gan. Ẹ fẹ́ ká ṣe reflection fún gbogbo ìrìn àjò kìíní. Nígbà tó ṣe náà jẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kan náà. First, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ mọ́mì bàbá wa Owóyà. Mo dúpẹ́ lórí wọn, mo dúpẹ́ àbíàmọ́ ìdí ni wọ́n á jèrè ọmọ wọn. Ọ̀wọ́ náà wọ́n á bá wa wà nínú àwọn èèyàn ká tó máa wọ Yorùbá nation yìí. Ojú wọn ló máa ṣe. Wọn ní pàdánù ọmọ wọn, pàdánù ẹbí. Mo ti dúpẹ́ lọ́wọ́ ìyàwó gbogbo àwọn ìyàwó bàbá wa. Mo dúpẹ́ lọ́wọ́ wọn because yóò bá sí wọn bàbá mi. Àṣà dúpẹ́ bẹ́ẹ̀ náà ni mo wá dúpẹ́ lọ́wọ́ ìyá ẹ̀yìn kan náà àti ìyàwó yín àtọwọn ọmọ. Mi ní pòrọ́tọ̀ yìí kó bá sí kún síbẹ̀ gbogbo ẹ̀ ní lágbára. Ẹ ṣe gan. Mo tiẹ̀ fẹ́ kẹ́ kọ́kọ́ wò nígbà kẹ́yìn gan tiẹ̀ wà fẹ́ gbogbo bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé wọ́n àtàkì ìgbà kẹ́ wà bẹ́ẹ̀. Wọ́n bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé mo mọ̀ bí kẹ́ tí show life owó yẹn. Ṣé kápákì wọn because mo wò lẹ́sìn live. Inú kápákì ni àwọn tó dẹ̀ yìnbọn dẹ̀ wà lẹ́yìn wa níwájú ọgbà gbọ̀ngàn. Wọn ò dẹ̀ rí géètì yẹn já. Kẹ́tí wò gbà wọ́n sẹ́ǹdì ọ̀wọ́n alámi wá síbẹ̀ ni wọ́n ti mú wọn. Ó sọ pé Yorùbá nation Ọlọ́run dúró tì. Kẹ́tí wò gbà wọ́n wá nígbà wọ́n ti fẹ́ blọ́ọ̀kì yín nígbà tẹ́ fẹ́ lọ bá Ààrẹ Ọ̀nà Kakanfò. Ní Gúrúgú Màlájì. Helicopter ti wà ní airport tó fẹ́ lift olóyè tó bá yẹ pé wọ́n rí wa mú nígbà yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún mi. Ṣèyí Mákindé dẹ̀ mọ̀ nípa ẹ̀. There was a standby helicopter to move him straight away from that to Abuja. Ẹ dúró sí wọn wá rí mú lọ́wọ́. Nígbà táwọn aráàlú ti jáde lórí bọ́ọ̀sì tó ti gbọ́ pé Ìgbòho ni wọ́n attack. Àwọn aráàlú gangan ló bọ́lẹ̀ ní mọ́tò Ìgbòho máa ń gbọ́ ẹ̀mọ̀ kan máa ń ní olóògùn ó dẹ̀ olóògùn ó ní Ọlọ́run lọ ó dẹ̀ àbọ̀ṣọ gbogbo aláṣáàrì pẹ̀lú tún ẹ̀ tó bọ́ṣọ níjọ yẹn. Àwọn aráàlú ló bọ́lẹ̀ tó yọ géètì àwọn sójà yẹn pé níbo níbàdàn ní bíbà ẹ̀ tó bẹ́ẹ̀. But the whole idea was to but èèyàn kan ló tà wá èèyàn kan ló tà wá náà nínú ìrìn àjò yẹn but it's another story entirely. Èèyàn kan ló fún ọ ní side information pàtí bẹ́ẹ̀ dé bẹ́ẹ̀.
lórí ṣẹ́rí lóru tí Yorùbá nation yìí gangan. Ṣẹ́rí mi fẹ́ jẹ́ káwa Yorùbá gangan ga mọ́. Especially dúdú ní gbogbo àgbáyé. This is the time lágbàáyé kó yẹ kí dúdú túra wọn tó. Ìtòkùtò ní gbogbo state gbogbo country tó ní kó dálẹ̀. Òun dẹ̀ ló ń fa wàhálà, òun ló ń fa corruption, òun ló ń fa gbogbo family olóògbé pa ẹ̀. Ṣẹ́rí lọ́wọ́ tí Nàìjíríà wà lágbàáyé wa yìí, Brito lágbára ìlọ́jà ogun jù wọ́n. Bẹ́ẹ̀ náà l'Amẹ́ríkà. Especially pẹ̀lú ti lọ́jà tí wọ́n dáwọ́ lóyè. Wọ́n fún wọn ní problem. Wọ́n fún wọn problem. Ìjà yẹn lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ ni ṣẹ́rí kó bá gbé pé a gbọ́ àti àkàyè láti máa ń sọ lẹ́kùn ìgbà tó yẹ kí gbogbo Nàìjíríà wọn jókòó àwọn ẹgbẹ́ fúti yẹn. Ó bá gbé pé wọ́n fẹ́ òótọ́ wọ́n fẹ́ ìkọlù gbogbo dúdú lágbàáyé. Because bí Nàìjíríà tó wà kò benefit Haúsá, kò benefit Fúlàní, kò benefit Fúdò, kò benefit Yorùbá. Ẹ wo example, gbogbo ìlú kan náà wà lóṣù sí. Ká sọ pé ókè òkun bí kò ṣẹlẹ̀ o, bí Yorùbá àti Ìgbò máa jà, bí wọ́n rò bí Ìgbò máa olóbi lọ. Ẹ wo distance ìlú wọn, kájẹ̀ náà fẹ́ rẹ fọ́ọ̀sì bọ̀. Àwọn Yorùbá náà wọ́n wà nílẹ̀ Haúsá náà gan, kájẹ̀ sọ pé wọ́n jà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni, problem gidi nìyẹn. So ṣe rí pé pàṣẹ bí wọ́n ṣe tò wá ó wọ́n gan. Ó wọ́n jì gan. Kò lè jẹ́ kí èso rere jáde bẹ̀. Àwa dẹ̀ ló ń affect. Àgbáyé Britain ò lè gbà mọ́ sí wọn lágbára ẹ̀. Ó yẹ ká take advantage rẹ̀. Ó yẹ ká take advantage rẹ̀ bó bá jẹ́ pé òótọ́ ọmọ ọkọ ni wá àjọmọ àlè. Because bí bàbá èèyàn bá negotiate nǹkan, bàbá dẹ̀ ti lọ. Years kan dẹ̀ dájú pé ó yẹ kí ọmọ yẹn ó lè bí pé àwọn èèyàn pé ẹ jẹ́ ká tún kíní ìtò. À ń sọmọ àlè. Àdúpẹ́ Tinubu ṣàtúntò bẹ́ẹ̀, wọ́n ti ní kó tí ó ti débẹ̀, ọmọ wa ti débẹ̀. Afẹ́rí ìwà ó fẹ́ ṣe. Àgbẹ̀ ní dáwọ́dó. Yorùbá nation ní dáwọ́dó. Ó yàgbẹ́ àmàbábẹ̀. Expectation pé Tinubu débẹ̀ yẹn ó high fún àwọn tí wọ́n believe in Nigeria, and I just pray that that expectation yẹn kò ní backfire mọ́ wọn lọ́wọ́. Ṣẹ́rí bí Tinubu ṣe wà yìí ó lẹ́tì ó lè save Nàìjíríà ní lọ́wọ́ sí. Ó jẹ́ pé prosperity tọ́wọ́ èèyàn fẹ́ tó lè múlẹ̀ òun ni kó change system Nàìjíríà. Bó bá lóun náà fẹ́ bá lọ bó ṣe wà yìí. Gbogbo àgbáyé tó máa ń lọ sábà. Gbogbo ló ń laná lọ́wọ́ yìí. Màá wá wo bọ́ ṣe máa gbé. Màá wá wò kán bá ní ọ̀ràn fẹ́ bá lọ bí Nàìjíríà ṣe ń lọ yìí. Gbogbo àgbáyé tó máa ń sá lọ bá ibẹ̀ ló ń laná lọ́wọ́ yìí. Màá wá wo ibi tí wọ́n ti báwo náà ṣe. Can any human being, whether in large, small, stop this movement? Kò sí àwọn ọmọ lè tọ́tọ̀. Kí lè rí tẹ̀sán bẹ́ẹ̀? Kò séèyàn tó lè stop ẹ̀. Kò ṣe project èèyàn kan. Project ẹ̀yà ni. Project kò jẹ́ pé ó ń rìn mẹ́ta èèyàn béèyàn ṣe tó ní ayé. Òye èèyàn ó rí ó jẹ́ kéèyàn rántí ibi téèyàn ti ń bọ̀, ibi téèyàn lọ. Therefore èèyàn kò lè stop ẹ̀. Ṣẹ́rí ẹni ní Ìgbòho ti fọ́ dáadáa, ó ti fọ́lẹ̀, Adéléṣà ó ti wá lò. Kò ṣe é fún wọn lè stop ẹ̀, Tinubu ò lè stop ẹ̀. Ó bá lóun fẹ́ stop ẹ̀, á jẹ́ pé gbogbo constituency ẹ̀ ó fẹ́ stop ẹ̀ yìí náà. Ó fẹ́ stop ẹ̀ yà. Kò lè stop ẹ̀, the best thing fún legacy tó lè gbé wẹ̀. Ó jẹ́ pé orúkọ ò ní parẹ́ orí tó ṣe kìíní.
òyìnbó ni òní láìpẹ́ gbogbo ẹ̀yà lágbàáyé gbogbo dúdú wọn máa láìkì Tinubu. I'm a monitor. Thanks for the contribution all the time. Later see, Mommy only bakers. It is alleged, good evening to you, Yara Christina Ekabosureto. We are looking at the Yoruba nation is the final solution. How is it the final solution? Look at the map, 1960. We talked about that yesterday. Nigeria was given a country, but was that country guaranteed the indigenous people? And talk about guarantee indigenous people, why do we still want to keep this country? And there's always the problem. That the video commission to play video ìgbà tí Shehu Shagari ẹ jẹ́ kí n lọ mú video yẹn jáde. Shehu Shagari won the election. Some of you probably understand what happened then. Oh, Bishop. Bishop wa Ekabo. Ekalesa. Yeah, I just pray kí fún mi kó má kú kí tó sọ̀rọ̀ tán. Go ahead. The man for the week. Mo ní interrupt you. Go ahead. Okay. Àwa ọmọ Yorùbá ọ̀rọ̀ tá a ṣe sọ lẹ́ni ní ẹ̀yìn sọ meeting àfọ́nì gan. Tinubu lọ síbẹ̀ torí ọmọ Yorùbá. Don't expect anything from Tinubu to favor Yoruba. Tinubu is going there for his selfish purpose. And in spite the fact that win election go issue of. And so people should not rely and say ọmọ wa débẹ̀ so àwa jẹ́ kẹ́ máa lọ. You don't know that when they get to that place they sign an oath to defend the republic. Kò lè ṣe láéláé. Ogun tí ẹ̀ gan ló máa wá lè jù nítorí ogun amọ́niṣe nìyẹn. Buhari ò bá wa jà náà. Fúlàní ò ní ká máa lọ náà. Buhari openly said ìgbé àwọn tó náà fẹ́ lọ orílẹ̀-èdè àwọn tó máa fẹ́ lọ kán máa lọ àwọn wà bí dáàzọ̀. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá àwọn governors Yorùbá àwọn politicians Yorùbá ló ń tọ́ka sí ọmọ Yorùbá tí federal máa wá attack. Ṣé Fúlàní ni? Wọ́n ní pọ́ìsì yẹn náà bọ̀ àwọn politicians wa ló attack wa náà. So our people should stop this gullible kind of mindset and turn a new leaf. Tinubu lè débẹ̀ kókó wá ṣe why are we aiming high on vanity? Aiming high on vanity. That's what I just feel to contribute to open the mind of people. No. Tọ́lọ́mbà tó bá wọ Ọlọ́run kó máa débẹ̀ kò sí wàhálà. Tí ó bá dẹ̀ wọ Ọlọ́run kò débẹ̀ náà nìyẹn iṣẹ́ títí ìtàwá Yorùbá nation máa dúró àṣẹ Ọlọ́run ni òun débẹ̀ o kò débẹ̀ o whoever is there Yorùbá nation á dúró. That's all. So in terms of honesty, no human can stop this movement. Àti pé kí ló ń pè ní movement? No government, no human, no government can stop the movement. A lot of people will tell me ṣẹlẹ̀ presently because Baba ti declare wípé no media kìíní. Nobody go on media to pariwo kan mọ́ ayé àtijọ́. A lot of things has changed. Ojú àwọn tó ń ṣe. Let me just keep quiet. Ẹ jẹ́ kí n dá ń dúró bẹ́ẹ̀ ẹ ṣe gan ni. All right, Bishop. Mo fẹ́ kí Bishop sọ̀rọ̀ because I know that there's a lot of things going on that will be told later. Mo kí bàbá wa Táíwò Fádébí Bello Ọpẹ́yẹmí mo fi tọ̀wọ̀tọ̀ mo fi ń dárúkọ yín bàbá Ọláolú Sunday any true talk the caller yẹn sọ which is Bishop ìyàwó Olúwatóyìn náà ní true talk ni I can read all the comment official_iboy good evening ẹ̀yin náà lè dá sórí ètò yẹn nọ́mbà náà ni òun ló wà lókè yẹn +44 which is the prefix náà ní ọba tí ní nation tiwa àmà ní prefix mo ní mo fẹ́ fi nǹkan kan wọ̀ wá lẹ́ẹ̀kan ẹ jẹ́ kí n sáré fi hàn wá ká tó gbàgbé. This was Shehu Shagari nígbà tí Shehu Shagari mo kí bàbá wa lẹ́ẹ̀kan sí bàbá wa
Emeritus Professor Adébánjí Akíntóyè kò wá ń ṣàwọn nìkan là máa ń kí à ń kí gbogbo ẹ̀yin ìyàwó wọn náà bẹ́ẹ̀ ni mo kí àwọn bàbá I met some of them during my engagement that I was in Nigeria engagement ni èmi náà lọ ní èmi náà lọ bó ṣe ń lọ èmi náà lọ àyà lọ ní wọ́n ní olóògùn òtúláyà ẹ̀mọ̀ gbígbó náà sọ nínú ọ̀rọ̀ yẹn àyà kíkiri èmi náà gbé lọ́lé mo lè dúpẹ́ fún support our family because I remember going to my mom's house and say I'm going to Nigeria. She was just looking at me, boy, I did for long. Moki, Adalen, Consigliani, Sarah, and God bless all those boys. They're working very hard. And I want them to grow, not just grow within KOIKIMEDIA. I want them to set up their own platforms and grow as well. Just look, it's nothing, as you are handicapped. To buy me true country while Latinini, gbogbo a máa flourish. Èyí ẹ̀ wo drone tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan yẹn, ẹ̀ wo drone ẹ̀ bó ṣe rí lẹ́ẹ̀kan sí. Ṣé o like irú drone báyìí? Kó jẹ́ pé wo ló máa fly ẹ̀ kódà ìyàwó ti pè padà. Hello caller. Mr. Koiki. Now. Can I talk? Go ahead, yes. Mo ní mo kàn fẹ́ sọ nǹkan tí Bishop sọ̀rọ̀ àti the man that spoke. Ṣé àwa Yorùbá nation la dìbò fún Tinubu? Àwa kọ́ la dìbò fún náà. Àwọn tí mo bọ́ ṣe máa yí nǹkan wọ̀nyí kan tó máa débẹ̀ because àwọn Fúlàní tó fi síbẹ̀ wọ́n mọ̀ pé tí wọ́n bá fi síbẹ̀ wáyà máa gas. Ìlú àti dàrú by now. Mo rí rájọ mo rí interview kan sìn tí bàbá àgbà kan nílẹ̀ Ìgbò náà sọ pé tí Tinubu bá wọ bẹ̀ kò ní sí Nàìjíríà dààmú. So ìyẹn ni mo ṣe àpèsè gbogbo àwọn Yorùbá nation pé this is not the time to relent. We should be at alert. Tí anything bá ti ṣẹlẹ̀ káwá ti mọ̀ pé afẹ́ moving láti máa pariwo pé à ń lọ àdéhùn náà nìyẹn. Àwọn kọ́lá fún Tinubu síbẹ̀ the best people can vote for náà ni pé kó ṣe tiwa tí ò bá dẹ̀ ṣe tiwa we need to be ready. Ṣé tó bá lòun yẹ ọ̀nà àwa náà àyà kìnìún. Ló bá ti gbé wá la máa gbé fún kó tó gbé wá la máa gbé dìde. So we need to be more prepared than with the way we were. Ṣé you get me? Because wọ́n sọ ń ṣe pé ikú gbé ní tiẹ̀. Ẹ̀yìnwó ẹ̀dẹ̀ ọba ti mọ ẹni ara ẹni tó ṣe ni kò ní lè pààyàn. Ṣé ìwọ understand mi ni òbí Yorùbá ṣe máa pòwe yẹn? Pẹ̀lú ọ̀hún tí a ti kò rí àpèsè àwọn ọmọ Yorùbá nation pé this is not the time to relent. Ìjà tí gbogbo wa mẹ́kọ̀ọ́ síbẹ̀ no our doing our democracy síbẹ̀. Nigeria is no nation. Nation manipulation, nation nepotism, nation wickedness. Do you understand me? So my government is not to be seen here. Don't yet to more. What don't play? What they say? Don't know what Igbo. You see? Tàbá tó máa ń bọ̀ jíjà máa ń bọ̀ látòkè yẹn ṣiṣẹ́ wọ̀ pé Yorùbá àti Igbo ló máa ń bọ̀ kojú síra wọn. People are not thinking about that. Because already want to show this court yẹn sìn. Àwọn ará escape. Start thinking seriously. This is not time to relent o. Ẹ jẹ́ n bi ní kankan ìyá mi kẹ́ tó lọ. Ẹ jẹ́ n bi ní kankan kan. So a lè sọ pé akọ̀mọ́ máa break náà nìkan náà jẹ́ kó ṣe tiwa lọ́la ẹ̀kọ́ ṣe so that everybody is saying kó máa ṣe tiwa kó máa ṣe. Kẹ́ tó lọ ìyá mi can any human being ìyá ẹ̀ ti lọ yàrá ti kàn wọ́n tètè bá mi sọ tó kù ọ̀dà. I love the drone, $32 million. Ó ti já sínú Black Sea báyìí, America. Ó pọ̀ lọ́wọ́ wọn, wàláì. Ẹ̀yin ọmọ Yorùbá, ìjọ ọ̀làwà náà máa dé stage báyìí. Ọmọ Bọ́lájí Abdullahi mo kí Salamu Alaikum fún gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìlú Ìlọrin. Ó tó jẹ́ mẹ́ta tí mo gbúrò Alhaji láti Ìlọrin. I guess he's very busy. Mo kí ẹ̀yin ìyá wa ní ilẹ̀ káàárọ̀ òjíire ní Yorùbá là. It's not easy fún bọ̀tọ̀ Ọlọ́run ọba Elédùmarè jẹ́ kó easy. Ẹ jẹ́ ká wo fídíò yìí. This was Shehu Shagari nígbà tí election tí àwọn kan náà wọ̀n nígbà. Kò ń ṣèlú láwọn èèyàn tí máa ń complain nípa election Nàìjíríà. This is another one. Lẹ́ẹ̀kan sí, let me read if there's any comment on the MixLR. Comrade Plan B. Ẹ jẹ́ kọ́kọ́ ka ti Olúwaṣẹ́gun ní Yorùbá nation is the only solution. Ọmọ Dámiláre ní total disintegration is the only way.
Then Comrade Plan B, you end up saying, I do tell people that used to abuse me that my IGBOHO have run away, that the fight is systematic fight. And he will fight to run, live to fight the other day. And that's quite right. Our usual, hello caller, you're live. Hello. Yes, sir. Yes, sir. Yeah, okay, sir. Yeah. Mr. Koiki. Sir. Èmi tún ní different opinion lórí ọ̀rọ̀ yìí. A máa ń like opinion yẹn náà torí pé ìyẹn ló ń pè ní feedback mo gbọ́ ń sà different opinion. Nǹkan tẹ̀mí sí tí bóyá mo lè mọ̀ pé ọ̀kan náà máa sí níbẹ̀ ọ̀rọ̀ Tinubu yìí. Yes. Ṣé ẹ̀yin ò notice pé Yorùbá nation tá à ń fight fún tí àwọn federal government especially the northerners. Yes. Tó rí pé a serious nípa pé we are not joke lórí ẹ̀ rárá pé ilé yóò ṣe joke. Ṣé ẹ̀yin ò fi pé òun ló prompt tí Tinubu fi win election tó fi wá gbogbo miss láti. A lè overrule anything of sort because Tinubu use capitalize lé gbogbo lórí ni. Ṣé mo pé wọ́n Tinubu make reference ní Ogun State pé nígbà tó máa sọ ọ̀rọ̀ èmi ló kàn pé ọ̀rọ̀ Yorùbá nation ṣé àwọn kò make mention ẹ̀ bá rántí. Bẹ́ẹ̀ni sá. Wọ́n jẹ́ mọ̀ pé Tinubu afúnwárà ni kò lè fún wàrà kò sí lè dá wàrà ni. Nǹkan tí mi feel ni ẹ̀rọ pé that is one reason tó ṣe wá gbogbo means pé tí a bá gbé fún àyè tàbá deny yẹn àti primary àti main election Tinubu will turn against them wọ́n máa advocate Yorùbá nation and then tí wọ́n bá fi lè dín pọ̀ wọ́n Tinubu the likes of Dele Alake and all of them àwọn Yorùbá governors every one of them àwọn pass tó bá instigate wọn Yorùbá will easily go out of Nigeria. Èmi believe pé nǹkan tó ṣe fi kìíní yẹn compensate ẹ̀ nìyẹn. So what does that? And you should be grateful to the Yoruba fighters, especially Baba Akintoye and Sunday Adeyemo Igboho. You should be grateful to them and the millions of Yorubas around the world don't fight for Yoruba nation. Because wọ́n fẹ́ gbójú ẹ̀jẹ̀ gidi. Àwọn northerners fẹ́ gbójú ẹ̀jẹ̀ gidi tẹ́lẹ̀ ni. But ọ̀rọ̀ Yorùbá nation òun ló fà á tó fi gbé fún Tinubu. Yeah. So ẹ má sálọ now tí ẹ put this beautiful presentation jáde how does that now look in terms of the movement? Can humans Tinubu is also part of that now. Can Tinubu now stop the Yoruba nation or is it going? It will still not stop it. And it can never stop it. Because most of us, if people saw Tinubu should be grateful. Well let's but it can never stop us. Well I'm sure they have not said so much around us for a very long time. We wait and see as as days and the weeks unfold because yellow man determine what and how we can react to it. Picture London, but we wait and see how it's going to reflect after May 29, which is still some few months. Mo like jacket yẹn, thank you so much. Mo fẹ́ sáré kí àwọn tó ti wọlé Prince Adeola mo ń bọ̀ Lanre my brother ẹ fún mi ní 1 minute kí sáré kí àwọn tó ti wọlé. Mo ń bọ̀ ẹ fún mi ní 3 minutes kí sáré kí àwọn tó ti wọlé. Ẹni sọ̀rọ̀ Ọ̀túnba Adékúnlé ẹni Mr. Koiki Nigeria will blow very soon. ESN is dealing with the Location 9 Army in the East. Omobolaji, Denix, and the rest of you. Good evening once again. My brother, you're live into the program. Your take on the conversation. Olùdó nation forever. Whatever to nǹkan tó bá fẹ́ stop Olùdó nation kí earthquake kó lálùbá ẹ̀ kó gbé nǹkan that kind of whatever ṣá element tó bá fẹ́ stop pẹ̀ kí earthquake ńlá kó dẹ̀ gbé ogun mi. So mi ti rí ẹ̀dá ẹni tó lè ṣe yóò gan tí tó wú gan yóò bí bàbá ẹ̀ tó bẹ̀ in fact bóyá ìyá ẹ̀
jà kó stop ẹ̀ kò lè stop nothing because orílẹ̀-èdè ni òyìnbó lórí burúkú England ló lo Conway tó máa ń lò káàkiri gbogbo map torí ẹ̀ ní ọlọ́ṣẹ̀ka ẹ̀ ló gbé ẹ̀bù wá fún wa pé ká máa wo ẹ̀bù but so ṣé Tinubu wa ó máa encourage wa pé ká sì máa follow that same ẹ̀bù náà ni pé ká má tẹ̀lé original tá a jẹ́ authentic tá a jẹ́ so kò ní make sense fún that stupid man ọbẹ̀ Tinubu kó máa ní òun fẹ́ gbógun ti nǹkan tó yẹ pé alálẹ̀ ló gbé àwọn ọmọ tó wọ́n ti wá tí Kóìkì tó bá ń lo ọmọ wàá tètè já iṣẹ́ wọn pé a máa ń pè àwọn bàbá òfò yìí àwọn Tinubu ní bàbá wọ́n ṣe bàbá ìwọ náà lo experiment ṣé wọ́n pé England máa experiment ni ìwọ náà lo experiment kó ní àwọn ọmọ tó wọ́n ti wá wáyé pé wàá já pé àwọn eléyìí náà tà wá ní o àwa tá a wà níbẹ̀ sí i káwa máa follow that route pé àwọn ò ní ìdí ká tẹ̀lé that stinting wáyé pé wàá rí ọ̀nà míì máa já sọ pé a ní lamẹ́ka yìí a ní landlord máa wà it's almost like 74 years old ní ìsìn tó bá banania kíní kan hello kíní kan agbórúkọ náà jù wọ́n máa la wọn ni màá ní hello Marcus nítorí orúkọ ẹ̀yìn ẹ̀yẹ kò gbé bàbá wa látọ̀run kò gbé sà wa látọ̀run. Ẹ ṣì nítorí pé àwọn ń fi ọ̀wọ̀ sí mi. Tó bá ti experiment rẹ̀ wà á já bẹ́ẹ̀ náà ṣe já nìyẹn. Ok kí ni sà ní Yorùbá? Tí ẹ bá ti ní sà pé mínísítà ní Yorùbá ẹ̀ á yà máa lo bẹ́ẹ̀. The caller is from US, kò ní ṣe lẹ́bi náà tí mo sọ̀rọ̀. So ẹ o máa tẹ̀lé àwọn disruptor ọ̀dọ́ máa ń kàn sí ẹ̀yìn pẹ̀lú one person visible. So jẹ́ ká sọ̀rọ̀ sí tọrọ wa o. Ó gbà lè ṣòyí. Dábà bá àwọn olórí burúkú ọmọ yìí tó ń ba ìwà jẹ́ yìí torí jẹ́ 4 generation ló wà ní gbogbo àgbáyé sí the adolescent the teenager the middle àwọn 30 40 then àwọn arúgbó olórí burúkú yẹn àwọn 4 generation ló máa wà so àwọn olórí burúkú títí wa layers tó wà ní top ẹ bá tún go to tó ń kọ́ máa lọ sí wherever àbí àlùjáná àwọn ẹni wọ́n fẹ́ tidy up fún àwọn ọmọ ìbíbà yìí pé káwọn ẹ náà àwọn third generation ẹ káwọn náà tó wà máa lò wá gbó so àwa ní ànígbà a gbọ́dọ̀ pa wọn ní simple as that nǹkan tí Ifá sọ nìyẹn ẹ má tẹ̀lé ẹ̀bù Jésù àti ẹ̀bù irọ́ àwọn ọmọ Saudi. ẹ má ẹ̀ka sọ ẹ jẹ́ ká pọ̀ focus lórí ọ̀rọ̀. oko ẹrú yẹn oní sọ fún pé ẹ máa lọ sọ ọ́ra wọn lórí á ní ẹ lọ fi wọ́n ṣe ètùtù àṣù ẹ̀ lọ jí Ifá wàá gbé ìkọ́ tí Ifá máa ń pé ká lọ fi ọba àwọn ọba olórí burúkú ilẹ̀ Yorùbá ti ṣe ètùtù ló wá sọ fún ẹ. wọ́n ti ní káyé máa bọ́ àwọn ọba wa sẹ́ wọ́n ní káyé máa bọ́ ọba ilẹ̀ Yorùbá wọ́n náà pa àwọn ọba lẹ̀. ààbò ọba bọ̀ ṣé ọba ìṣègbè tó méjì sí ṣé ọba náà lórí ilẹ̀ à ń sọ fún wọn ó máa tó yé wọn. ṣé orí ọkọ̀ ní ìfẹ́ pé àìrọ ẹ má ẹ̀ka sọ yẹn. ṣé orí bàbá orí wọn pé wọ́n ń gbéyẹ̀wò ni. ó ṣe alálẹ̀ títí wọn ló ní Èkó pé ó ṣe alálẹ̀ Yorùbá ló ní Èkó pé inú báwọn kiri kan ló ní ṣé orí ẹ̀ pé yẹn. ẹ̀tẹ́ mọ̀ pé tá a bá ti ń sọ̀rọ̀ báyìí nísìnyí àníjẹ́ kọ́ dá sọ̀rọ̀ Yorùbá. ọkọ̀ fún àwa pé wọ́n ní ó fẹ́ ká ṣáà máa sin àwọn olórí burúkú ìbò bíbá yìí. tó bá lọ ráyè yẹn that's the thing olóbi ṣe pé everyday máa kọ́ máa sọ̀rọ̀ sí kíni kan. ẹbí ọmọ ọ̀hún ṣe bàbára kọ̀ọ̀kan mo ti sọ fẹ́ mo máa ń pe Biden nìgbò àárẹ̀ sà máa fún Biden joe náà ní lórúkọ ẹ̀ first name ẹ̀yẹn ṣọpọ̀ ọmọ president Amẹ́ríkà ni Barack Obama máa ń la wọn ni kò sísà kò gbé sàwà látọ̀rọ̀. nǹkan tí ká bá ti lọ ṣe experiment wẹ́pẹ́ tó bá ti yọ ọgbọ́n orí burúkú respect a máa fún àwọn ọmọ olórí burúkú yẹn wà á já ní lẹ́sẹ̀kẹsẹ̀ aṣọ ẹ̀ wà á wọ ojú ẹ̀ máa là ní wí like magic. Okay. Okay. Thank you so much. That's the thing. The nation is forever. Tinubu kankan gbàgbé ọ̀rọ̀
wọ́n lè stop nothing torí pé àlọ́ gorilla warfare tí àwọn IRA àwọn Ireland àti àwọn orí kan bá àwọn Ukraine ṣe àti Russia ṣe àwọn tí ẹ̀yìn ń pè ní international community ní ẹ̀wọ̀n kan táwọn ṣe àwọn kan para wọn àwọn ẹ̀ wà ní ayé àwa ṣe bí òkú àwọn living thing yẹn living thing àwa ṣe dead thing ibi tó yẹ ká ti take action a máa fi ọwọ́ ra àwọn olórí gbogbo ọmọ ẹ lórí. I swear, bro. Thank you so much. All right, then. Yeah, all right. You don't talk like Americana now. You don't talk like a Yoruba boy anymore. Okay. No. Má tún padà wálé. Má bínú kò ṣe ẹ̀mí àbíkọ́ fẹ́ ìbílẹ̀ o. Mama, no bí ṣe tó wá pé bóun mi ṣe rí ni ẹ̀wẹ́ torí pé mo ẹ̀ṣẹ̀ jẹun tán ni. You to go and find ìwọ náà lè lọ jẹun abeg. Okay. All right, Paula. Thank you so much, my brother. He's been with us for almost 2 years. He's a Larry from US. Moki Yawa Christina Demola. We're still here. We're taking your calls. You're actually the phone line key and the power down sort of the one. Everyone's okay, Baba. A mute background that will lay is more confusing. Okay. No, anytime any place, any program. Ọ̀rọ̀ tí ó wà lẹ̀. Bẹ́ẹ̀ni sá. Ẹni kò di àtọ̀ no matter the level of that person tó bá rò pé Tinubu tó wọlé is consolation to Yorùbá. In what way? Kẹ́ni tí wọ́n lọ ṣe rálì tó kọlù wọ́n lẹ́kọ̀ọ́ tí wọ́n sọ fáwọn ọmọ agbègbè oníṣòwò òní ṣe rálì lẹ́kọ̀ọ́. Ṣé ẹni tí ó jẹ́ pé gbogbo every way tó fi máa mú Ìgbòho wálẹ̀? Àbẹ́ni tó fi know every method láti stop that very movement. Somebody will now say pé tó bá débẹ̀ ó máa jí kankan fún Yorùbá wọ́dọ̀ ìgbà tí náà ń jó lẹ́kọ̀ọ́ tí náà ń jó ní gbogbo ló lọ. Ṣé ó kàn máa dédé ṣéǹjì lọ́dọ̀ kan? Have we forgotten pé house ìdán lọ? Àwọn kan máa wo president pé president yẹn kàn máa ṣe nǹkan tó wù. Tí wọ́n ti gbàgbé pé anything tó bá gbé wá tó bá dì ní Amẹ́ríkà ń bí gbogbo program tó ní tó fẹ́ speedize. Torí pé house ò support yẹ kò jẹ́ kó lè ṣe. Tí wọ́n rò pé tó bá wá dé president akàndúró bó ṣe sọ pé òun lulẹ̀ kíndé kan lulẹ̀ yà wá máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tó bá wà níbẹ̀ ní 6 months tó bá gbé mú wọ́n máa píṣẹ̀ mọye percentage àwọn tó máa wà ní house mi. Ṣé pé process wà àkókò lè máa gbé ní ìgbésẹ̀ anyhow? Ó lè ìdí tí wọ́n gbé gbèsè bẹ́ẹ̀ lásán. Ẹ mọ̀ pé àwọn ọmọ ẹ mọ̀ pé ilẹ̀ educate wa nísìnyí mọ́ ìbéèrè náà ni. It is not possible whatever tó bá fẹ́ ṣe ó ti jẹ́ pé kájẹ ìgbà pé gbogbo ilẹ̀ Nàìjíríà rí bó ṣe rí ẹ̀bá Amẹ́ríkà mo fi ṣe example yẹn. Bẹ́ẹ̀ni. Amẹ́ríkà tó pé ìbáyìí one of the things ni pé òun máa declare amnesty. Wọ́n ti ń fa láti gbà yàn tì náà kò ní declare. Torí pé àwọn Republican àti Democrat those one or two. Ẹ̀bẹ̀ ṣé a lè wá compare Amẹ́ríkà sí Nàìjíríà pé Tinubu lè lo. Irú kíkọ́ ló ṣe fẹ́ lò ó. Ẹ wo Bukola Saraki ẹ wo kan tó ṣẹlẹ̀ nígbà yẹn náà. Ẹ wo bọ́n ṣe finish Jonathan. Nígbà tí àwọn ìtọ́kẹ̀ kí àwọn tó jẹ́ pé wọ́n máa fẹ́ pàdé wọn tó bá gbowó fún wa àní sign budget of the year. What are we talking? Ká ronú báyẹn. It is not pé Tinubu máa débẹ̀ lẹ́yìn ó máa sọ bóyá ẹnìkan yóò jẹ ní máìdí ẹ̀ rárá. Ṣé ìyàwó tó jẹ́ pé wọ́n máa ń fọ́ tí èèyàn bó ṣe wù tó lá máa sọ fọ́kọ pé ó yá já padà. They want to oppress to the last. Let me tell you, tó bá dé kò tí nàbà wá ìgbà pé I am saying it ẹgbà pé 29 òjò wáyé. Tó bá débẹ̀ ọmọ kò tí ì débẹ̀ ọmọ ẹ̀dín kó ti rí ìgbéyàwó lẹ́kọ̀ọ́.
àwọn sanwó olúmọ̀jọ àbí ọmọ kíni olè tóòkì kìíní yẹn wọ́n ti máa plan nǹkan tó máa wà lọ́pọ̀lẹ̀ báyìí nígbà òun máa lọ dé bóyá chairman àwọn drivers ní gbogbo Nàìjíríà ó máa ti máa wọ́n ti máa ní branch l'Abuja. Why are we talking? Ẹjọ́ yìí lé wa ní àbí family meeting. So ẹ bá jẹ ìjà ronú pé ẹ má jẹ ìjẹ kó máa tẹ máa wá pé bóyá tó bá débẹ̀ bóyá ẹ jẹ́ ká máa wo kí ni gbogbo what. The Lord bless you, my brother. Amen. Let's keep on the program. Thank you so much. Once again, this is a live transmission. Yoruba Nation is the final solution to so many of our problems. No humans can stop this movement. Moki Ogbonite wa ni Yewa ni Idiroko. Moki Ubomo Yoruba ni gbogbo different local government. Moki Ogbonite wa lórí floor tí ẹ ṣe night duty. We have just about 34 minutes. Program you only do 3 hours long. We try to manage because a fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ráyè máa gbọ́ kọ́ máa wò. Mo kí gbogbo ẹ̀yin professor tí ẹ wà ní gbogbo yunifásitì nílẹ̀ Yorùbá. Mo kí ìyá wa Esther Adépọ̀jù. Mo kí Cliff Ibe. Oduduwa Biafra One Love We Move. Ẹ ṣé ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà. Let's take the next caller. No, not yet. There's no call. Let's quickly watch the video before we start getting another call. Let's watch this video together. Okay. Oh, call that's a wally. Call here. I might get call here. Hello, caller. Hello, sir. Ekale. Yeah. Ẹ̀gbọ́n mi tó ṣọ Ekale o. Ekale, sir. Àlẹ́kùn ètò. Ètò nìyẹn. Ọlọ́run ọba ọlọ́jọ́ ni ó máa bá mi bless yín. Mo like mind yín gan-an. Inú mi máa ń dùn tí máa ṣe wo program yìí. Mo ti di silent watcher nígbà tí war tó ti lé wa kúrò ní Ukraine. You understand? Mo wà pẹ̀lú yín most of the time. But ẹ jẹ́ kí n go straight to the point. Nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ Yorùbá ni wípé aláìní kan ṣe pọ̀ nínú àwa Yorùbá. You understand? Ó dẹ̀ yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ akíkanjú wa, akọni Oòduà, Ìgbòho Òòṣà. Long live. Irú ọkàn tó kí yẹn because ẹ mọ̀ pé nǹkan tó wà tó yẹ pé ó máa múnú bí mi ni wípé tó máa sọ fún Yorùbá pé ó yá ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí àwọn kan wà tó máa make excuse àwọn yẹn ni aláìní kan ṣe ẹ jẹ́ ká jáde ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí aláìní kan ṣe pọ̀ torí ẹ̀ nǹkan tó fà á tí mo fi sọ báyìí nìyẹn identity wa ó di iṣẹ́ pọ̀ gan fún Yorùbá láti ṣe kì í ṣe pé àwọn anybody kan máa pè é pé Ọlọ́run á bá wa ṣe Ọlọ́run wọn kan ò lè sọ̀kalẹ̀ wọ́n ti tì mí mọ́lé ní Tanzania torí pé mò ń sọ Yorùbá ní Tanzania nígbà tí mò ń gbé ní Dar es Salaam mo wá láti Zanzibar mo wà ní Zanzibar mi àtẹ̀gbọ́n mi kan wà ẹ̀gbọ́n yẹn ó ti kú nísìnyí àwọn ní Russia ni so ẹ̀gbọ́n yẹn a dán sọ̀rọ̀ Yorùbá síra wa ó ṣòro kí àjòjì kó tó wọ Tanzania kó tó máa sọ̀rọ̀ wọ́n pọ̀ ọlọ́pàá straight wọ́n pọ̀ ibo lẹ́tí wá kí ló ń ṣẹlẹ̀ dọ́kúmẹ́ǹtì yín kọjá káwò Africa nìyẹn so a lot of people tó yẹ pé ó kàn máa wá sílẹ̀ Yorùbá tó yẹ pé a kàn máa wò so àwọn kan wà tó yẹ pé iṣẹ́ pọ̀ láti ṣe ó dẹ̀ máa ń da tó yẹ pé ó yẹ kí Yorùbá kó máa dúpẹ́ lọ́wọ́ akọni Oòduà torí pé àwọn kan wà tó jẹ́ pé ó push ìrìn àjò yìí tó jẹ́ pé ibi tí ẹ tá expect so inú mi ń dùn gan bí mo ṣe ń gbọ́ voice yín but àwọn kan wà tó yẹ pé aláìní kan ṣe tó ń wò pé kí lẹ̀ ń sọ àwọn kan náà dẹ̀ wà tó yẹ pé àwọn Yorùbá já ó ní láti jáde any freedom fighter need anything ká máa ó dá omi òya religion sọ́tọ̀ ọ̀bọ religion yẹn kò máa kó ìrẹ̀wẹ̀sì ọkàn kíá àti láti control tó dúró ẹ̀ náà fi máa sọ pé Ọlọ́run máa bá wa ṣe nígbà ogun Russia ẹ bá rí tí citizens ó ń supply even Romania kí n tó kúrò ní Moldova mo wà ní Romania báyìí wọ́n sì ń support láti inú bíbá yìí jáde sí Ukraine so iṣẹ́ pọ̀ gan fún Yorùbá nǹkan tí gbogbo wa gbé dání yìí kò kí n ṣe pé nǹkan kékeré àwọn kan wà tó jẹ́ pé àwọn kan wà tó jẹ́ pé ó rẹ̀dí láti dá sí báyìí but bí ó gbẹ́tò yẹn ṣe ń lọ pẹ̀lú àwọn kan aláìní kan ṣe bọ́n ṣe ń ṣe wọ́n kàn máa wò gbá Yorùbá ò tí serious
but nǹkan kátàlẹ̀ kí gbogbo àwọn tó dẹ̀ ń gbọ́ program báyìí kún tẹ̀lé right channel láti move àtàwọn tó ní interest tó wà interest láti support kán jáde kán má kó rẹ̀wẹ̀sì ọkàn kán fi àwọn aláìní kan ṣe sílẹ̀ wípé Tinubu kan máa bá wa ṣe ó máa ṣe pé kí ni àwòlẹ̀ làwọn yẹn aláìní kan ṣe ó ti bọ́ sórí ipò aláìní kan ṣe torí ẹ̀ bàbá fẹ́ láti sọ suffering and smiling 49 standing báwo ló jẹ́ 49 standing 39 sitting. So ẹ ṣe kun kọ̀fẹ́ dá sétò kó ti pẹ́ tí mo ti silent watch àbọ̀ àwọn kọ́kọ́ wà lọ́wọ́ púpọ̀ mú nínú mi tí mo kàn ń wò ọwọ́ tó le Yorùbá máa sọ pé eégún tó le lárábàdàn fẹ́ eégún tó le lárábàdàn fẹ́ àwọn ogun kọ̀ọ̀kan wà tó bá ti fọ́ ọ̀sẹ̀ ẹni tó máa kú freedom lásán ẹni tó máa kú ẹni tó máa kú ló máa kú Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká kú báyìí àwa tó ń fi tọkàntọkàn tẹ̀mítẹ̀mí tó ń ṣe é tó bá ti di pé nǹkan báyìí gbogbo àwọn tó ń lẹ́nu bélébélé yẹn at least ó máa jẹ́ kán mọ̀ tó bá ti mọ̀ pé Yorùbá ò kí ń ṣeré àwọn ogun kọ̀ọ̀kan wà tó máa adjust people ló látòrí social media ẹni tí ò tó pé bàbá èèyàn ní iwájú èèyàn tó máa wà lórí social media tó máa sún yàmáyàmá tó bá ti jẹ́ kó mọ̀ àwọn nǹkan tí a gbọ́ láti jẹ́ pé tó bá fún yàn ní left ẹ̀jẹ̀ máa jáde ní right tó rú àwọn kan yẹn wọ́n máa mọ̀ pé Yorùbá ò ṣeré mọ́ at least determination àwọn tó sọ pé Tinubu kan kí ẹ̀jẹ̀ ọ̀rọ̀ Tinubu ká close chapter ẹ̀ Yorùbá ń lọ ní focus movement jẹ́ kó mọ̀ ni so kò ní bá jẹ fún yín o Ọlọ́run á jẹ́ kẹ́mi yóò kún orílẹ̀-èdè adọ́mọ àná fúláàgì sókè ẹ̀ṣẹ̀ kan sà. Thank you. Mo kí gbogbo ọmọ Yorùbá mo kí ìyàwó Adéníkẹ́ Àyànmọ́lówó mọ̀kùmọ̀ masaka orúkọ yín mọ́ mi ọmọọba Kagos JW_online Bible study a very good evening Pastor Joseph mo kí gbogbo àwọn èèyàn wa nínú Olúwa èmi ò ní jókòó síbí kí n máa fẹnu wa tọ́ pé ẹ̀sìn kan ọ̀dà inú kan ọ̀dà and I try to caution people ẹ̀sìn kan náà torí ẹ̀dá ìjà òmìnira la gbé dání o ẹgbọ́n sókè ìyàwó alálùbáríkà ẹ̀ka bọ̀ mọ́. ẹ̀wọ̀n ẹ̀kalẹ̀ pé ètò ni ẹ. ṣe rí bí nǹkan tẹ́ni tó sọ̀rọ̀ tán sọ aláìní kan ṣe ló pọ̀ jù náà Yorùbá if you are saying pé Tinubu ó ti wà ń bẹ̀ tí wà ní kájẹ́ kó wo nǹkan tó máa ṣe or whatever we should all know something pé if you are saying Tinubu do we still want to stay in Nigeria like we still want to be part of Nigeria because when you are saying Tinubu it's going to lag it's for us. Which me, I don't even see it that way. Tinubu is going there for his own selfish, just for him to achieve his political career, to get to the peak. That is why he's going there. It's not for any Yoruba. We should get that thing right. I can see now why some of us are like, don't back out. Because they believe yes, at least Yoruba ló ti wà bẹ́ẹ̀. Then Yoruba tó wà bẹ́ẹ̀, is it for all of you? Is it for us? It is not for us. We should get it right. Ká mú ọkọ tá à ń ṣe. Bẹ́ẹ̀ báwọn èèyàn rí ni mọ̀ọ́kọ́ tó ń ṣe tá a bá sọ̀rọ̀ pé Tinubu. We are not talking about Tinubu here. We are talking about Yoruba. We are not talking about Nigeria. We are saying Yoruba, we want our nation, we want to stand on our own. Enough is enough. The suffering is too much. And our Yoruba that they suffered you. Our ni, it affects mostly. Because God's enough. Only one she wants fell enough. And our people they are doing their own things. They are paying so be our Yoruba pay whatever to one day. So what is wrong with us? And then when we are talking about Tinubu, this Shetima is secondary, Tinubu, and this man said something so obvious. To hell with the restructuring. Yeah, I'm gonna get that video. We're gonna have it tomorrow. Yeah, he said to hell with restructuring my food. He said it bluntly. This thing we are now talking. You see, under that same constitution. It's already messed up everything. He
Is it not the same thing? Tinubu tó bá taba ní Yorùbá ló máa lò ní. Nígbà tí ẹni tó jẹ́ second in command ẹ sọ pé yes to hell with what's supposed to put the agrees beats right. So what are we talking about? What if we face one way? Yes, I mean, what if we just face one way? This is what we want, and we stand on that. And all these people that I want to can try láti ronú ara wa, ká mọ the right thing, ká mọ the right àwọn maybe after ma follow. Ká mọ pé yes, these are the people tó jẹ́ pé they really want the best, that they are really trustworthy, that we can really trust. Pẹ̀lú movement yìí. We need to know this. Yorùbá tábà fẹ́ ṣe ẹrúkú. Because we are like slaves. If you can sort it out for our bí ẹrú la ṣe wà ní ilẹ̀ wa náà. À ń sọ̀rọ̀ pé Fúlàní, àmì à ń sọ̀rọ̀ pé Ìgbò ń gbàlú wa. Kí ni Ìgbò wo ló ń gbàlú wa? À ń sọ gbogbo yẹn. Àwọn Fúlàní wà bẹ́ẹ̀ tó ń gbọ́ di gbogbo all the offices. Gbogbo àwọn status tó jẹ́ pé gbogbo wọn náà occupy ẹ̀. Náà occupy àwọn Fúlàní wá tó wọ occupy everywhere. Ní ìlú Èkó yẹn. Àwọn náà wà ní immigration, àwọn náà wà ní border, àwọn náà wà ní airport, àwọn náà wà ní so many places. What are we talking about? Ẹni mélòó lè fẹ́ fight? Why can't you face fight? Let's come out. Let's stand on our own. Káwọn ọ̀tá ń ṣe káyé sọ pé Tinubu kí ló kàn mí, kí ló kàn wá pẹ̀lú Tinubu, kí ló kàn wá pẹ̀lú election tó ń ṣe. What is our own? Can we stand on our own? Kábí ṣe é kú ni. Anyway. Thank you so much. Thank you so much. And that is the reason why we have to continue to say to our people. Moki Oboy Teti Darapọ̀ mọ́ lórí Instagram. Good evening, Afosheyi. Moki tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi ń dárúkọ yín mọ̀ tó bẹ́ẹ̀. Whether you are younger than me, you are older than me, tọ̀wọ̀tọ̀wọ̀ ni. Saheed Eniafe, Èṣùbíyì, beautiful names, but tàbá gbọ́ àwọn orúkọ ìtẹ́lẹ̀ èèyàn máa sá ni. Èṣùbíyì kẹ̀ nínú orúkọ wọlé lè. Moki dáadáa. Ẹ̀gbọ́n mi Alaba. Mo kì í dáadáa ẹ já lọ sí òkè náà lẹ́ẹ̀kan sí ìyá wa Latifa Ibrahim mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kì í hello caller Abiodun Monday good evening. Hello Mr. Koiki. Ẹ káàbọ̀. Lórí ètò lẹ́wà. Mo wà live lórí program. Ok. Ṣé rí ọgbà tí máa kọ̀ lórí bó ṣe wọlé láti fi ṣe ìkọ̀kọ̀ bá ilé ìyẹn tó. Ẹ kú àtàrọ̀ bẹ́ẹ̀ ni. Àwọn ẹ̀dá yẹn brother ló sọ̀rọ̀ pa Shettima. Bẹ́ẹ̀ni. Ṣé àwọn tó pe àwọn ní light wa àtàwọn tó jẹ́ leaders Yorùbá. Nígbà tí Shettima ń sọ níwájú wọn bí ẹni tó ń dá màálù cow rearers wọ́n wá ń sọ fún wọn pé restructure my food. Ṣé kò yí pọ̀ lè dìde ní kí wọ́n sọ̀rọ̀? Àmọ́ tí o wọ́n jọ sign now. Ṣé wọn lè dìde? Wọ́n jẹ́ kó sọ restructure wọ́n jẹ́ rẹ́ẹ̀rì inú wọn dùn. Ṣé Yorùbá wọ́n máa bẹ̀rẹ̀ kankan máa ní? Ṣé àwọn pípọ̀ wọn ò mọ history? Ṣé wọn ò mọ history bí kì í ṣe 100? Àbí kò tó ń lọ lè ṣe kò yé wọn ni àbí tó kò tí ì bà wọ́n ni wọn kì í rí ni pé bá a ṣe ń ronú pé kọ́tàwá lọ́sọ pé àgbàlagbà ọdún tágbàlagbà bá jó ọdún bá rí ọmọ kékeré ò lè rí àgbà ọ̀dọ́ ṣe máa ń sọ. Àwa ta kéré sí wọn yìí tí àwa là ń rí nǹkan ọjọ́ iwájú àwọn àgbàlagbà yìí dẹ̀ fojú wọn rí. Olùsọ ìjà jẹ́ bí pé ṣé báwa ṣe wá òkè àwọn pípèsè gbalẹ̀ wa wọ́n fẹ́ ṣe nǹkan báyìí nǹkan tó ní fún wa yìí ṣé àwọn àgbàlagbà yìí ò rí àbí wọ́n rí wọ́n kàn ń gbé kọ́ àwọn. Mo fẹ́ sọ ọkọ fún yín lẹ́yìn o. Mo fẹ́ sọ ọkọ fún yín lẹ́yìn. Jẹ́ ibi tí ọ̀rẹ́ lẹ́yìn ọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni sọ. Tinubu máa lulẹ̀ báyìí. Mo lè sọ fún yín bàbá mi. Ẹ̀kọ́ déètì èyí ní 14th. Tinubu máa lulẹ̀. Wọ́n máa sọ wípé pẹ̀lú bó ṣe wà ń kọ́ọ̀tù. Bàbá mọ̀ pé táwọn Fúlàní ní fún wa.
Okay. Òbí kẹ̀ kúrò kọ̀. Nǹkan tí Ọlọ́run fi hàn mí. Wọ́n ní Àtíkù ni wọ́n máa sọ wípé ó wí. Tinubu máa gbé yó. In fact, ó sọ fún yín lẹ́yìn pé àwọn èèyàn máa sọ̀rọ̀ sí Tinubu débi pé ó máa dárúkọ Yorùbá nìṣó. Ẹ ṣáà sí ẹ farabalẹ̀ wọ́n á fi ra àwọn ni wọ́n dá ìfà. Àwọn náà máa kó ipa. Ẹ̀jẹ̀ máa wù ọ́. Ọ̀dọ́ àwa. Ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́. Ogun sì máa ṣẹlẹ̀. Kàrẹ́tì. Àwọn èèyàn tó gbà yẹn. Àwọn èèyàn tó gbà yẹn ká máa sọ. Mo ń ṣe yípo ní pírọ́blẹ́mù wa o. Ìfájà ń lọ fẹ́ ṣe o. Wọ́n kàn fi yípo fi ṣe kíní ni o. Sànúsí wà lẹ́kọ̀ọ́ ń bẹ̀. Oúnjẹ Emir of Lagos o. Ẹ sọ̀rọ̀. Yípo ni wọ́n Yípo kan ní pírọ́blẹ́mù wa ìjọba Yorùbá. Yípo kan ní pé Yípo ò lè gbèkó. Fúlàní ló fẹ́ gba Èkó. Wọ́n wà ń bẹ̀ ẹ̀rí pé wọ́n sọ̀rọ̀. Wọ́n ti fẹ́ pé kọjú ìjà sí ayé. Láti sílẹ̀ náà káwọn ọgbà ẹ̀ṣẹ̀ gan ni. Joseph, you said continue your program. Part of the call is the program as well. You know, I've done the 2 hours presentation, and we open the phone line and allow people to engage into the conversation. So we're going to continue the program, like you said. Good evening to those of you. We are almost probably just about 20 minutes. Yeah, from the vehicle to 3 hours long, probably a little bit. Moki, our first band, Moki Nada, Kende Adeyemi, good evening. Moki Yekine Mustafa. I wanted to play a video. Let's watch that video. This was Shagari in in the 80s when Shagari won the election. So Konshele ni atini problem of election. We go to the court. Can anybody? Because I don't know. I don't have that information with me right now. Eunice, oh, it's been a while. I guess it's work. Maybe this is your workload. You're making a lot of money, and we need that money for the movement. How you doing, and how's the family? Yawa Sarah, all our elders, some are sleeping with toothpick in their mouth. Prince Adebayo, thank you so much. What I wanted to ask is, when this Shehu Shagari election was done, during that time, and kini outcome to Babor in court? She court is up where Shagari no win election, or was it that period of time that Buhari overthrew the government? I want to read that in the comment section. Mokinyawa Sandra Yami. If you don't have a Twitter, please try to get one. It's very easy. Just download the apps. Pastor Joseph, you said the only track out of Nigeria is to strangle her, and I cannot wait to strangle Nigeria as quickly as possible so that we can be free and we can free some of our kings that can have their say. Make us suffocate because we can live. We can't live in peace, not as it is. Thank you so much. Moki, all our listeners. Let's see if we have any comment. Nothing yet on the big seller. Okay, Modern Larry say Nigeria don't collapse. Pata. You say this guy is APCO. Well, I guess maybe one of the callers. Miko Adiola. Good evening to you. Let's watch this video, and then I'll come back. Would you tell us what the talks were all about? No. You now agree to join the other. What do you mean? UPN. Join in what? On behalf of our 3 political parties, and in the name of the vast majority of the people of Nigeria, we reject in its entirety. We reject in its entirety and without any reservation whatsoever the declaration of the Alhaji Shehu Shagari as president-elect. We have decided to challenge the petticoat decision in the law courts. Notwithstanding the court action, and to save this nation
further anxiety and uncertainty, we call upon the Supreme Military Council as the highest legislative and executive authority to annul the declaration of Fedico of Alhaji Shehu Shagari as President-elect and ensure that the Electoral College is convened forthwith to conclude properly the presidential election as provided by law. Thank you. You cannot give any credit to the NPN for getting figures out of rigging. You can do nothing about rigging. They rigged, super rigging. Watching this video, I appreciate the picture on the professor. I have a lot of pictures I use. The background. I don't know whether some of you are happy with this one. We remember these our two brothers that were killed, our fathers. Till date, federal BRTC. The bodies have not been released. We don't even know what has happened to the bodies. But let's leave for now of our professor. Yes, thank you so much for informing me this information. The court eventually declared Shehu Shagari as the winner in 1979. So that means Shehu Shagari to one for 79 election in here. 80, 81, 82. Buhari overthrown in 83. So that means the Shehu Shagari government has been there for like almost 4 years or 3 years precisely, if I'm right. Because if this election was about 1979, more than only Buhari, from what we had, overthrown the government of Shehu Shagari. So that means Shehu Shagari has been in power for 4 years. Okay, wow. Should that process have not been interrupted by the military, do you think that we would have got a stable democracy, even if that election was not perfect? Kill a few. It's just a question. Should Buhari have not hijacked the government through gun? What do you think would have happened? Since 79, so by processing every 4 years, maybe we would have got something better or no. That election was clearly won by Babawolawo, Ebony, Omogbola, Obat. We are on a countdown just about 12 minutes before the end of this program. Ayuba DB, thank you so much. Moki Yawa Adenike for fact. It's a lot of people on the Instagram. Yoruba logo, thank you. Yoruba Indigenous. Àwọn ọmọ Yorùbá, mo kí àwọn Fọláṣadé Òjó. For us to move forward, Nigeria ò lè jẹ́ ká move forward. If that election of 1979, that was a year kan tó baby, lot in pariwo rig election. I am now 40 plus, and today, as in sọ pé wọ́n rig election. Ìyẹn àkọ́kọ́. Ìdí pàtàkì gangan, as I'm going to be closing my broadcast again tonight, ìdí pàtàkì, and I want to record this as an audio, even if it's just 5 minutes, so that my list summarize will be. We did that yesterday. I said I'll be doing that frequently. So, Tuesday, March 14, 2023. The time is 10:28 p.m. London local time. As we are summarizing program Tatushilale, the topic is Yoruba Nation is the final solution to so many of our problems. No humans can stop this movement. Abẹ̀rẹ̀ látorí fídíò tí bàbá wa Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà tí mo ṣe nílé wọn
níwájú àgbàlá ẹ̀, which was March 14, 2021. Ẹ jẹ́ ká gbọ́ snip of that video again ká wá tún parí ọ̀rọ̀ tá à ń bá lọ lórí ètò tèmi. I'm not rewinding back a little bit. Sojú wa ní tó ṣèbàjẹ́ wa lẹ́yìn lè Yorùbá obìnrin lọ. Àsìkò tá a wà yìí, ọ̀yẹ́ káwọn Yorùbá mọ̀ bínú ara wa, ọ̀yẹ́ káwọn jà sí, ọ̀yẹ́ káwọn jà ságbà. Pé ọmọ náà ń jà ságbà sí, ọmọ náà ń jà sí kò sí náà. Ọlọ́ba ti ní ẹnìkẹ́ni láti ilẹ̀ yìí, wá lọ lè dá. Bàbá náà yan Mósè. Gbogbo àwọn ọ̀rẹ́ tẹ̀lé arọ́ lè tẹ̀lé àwọn tó ju Mósè lọ́wọ́ àgbẹ̀ ẹnìkan ló pètà fún Mósè tí Mósè ti dá nínú àwọn fámìlì rẹ̀ tó jẹ́ jù nígbà tí Mósè kọjú ogun sí wọn tó ń bá wọn jà torí pé Mósè ní olórí ogun Fáráò àgbàlagbà tó mọ ìtàn Mósè tó ń bí Mósè lójú ẹ̀ lọ sọ fún Mósè pé Mósè fámìlì rẹ̀ ni wá ọ̀pá wa mọ̀ ọmọ tó ń sìn àwa fámìlì rẹ̀ ló pa ìbẹ́ nìkan lọ sọ fún òun náà dẹ̀ tún bẹ́ẹ̀ náà tó tẹ̀lé Mósè lẹ́yìn lọ sọ fún òun ju Mósè lọ wà á wá Yorùbá àmọ̀ fún ara wa àmọ̀ tó ló ta fẹ́ jẹ àmọ̀ bá ta fẹ́ jẹjẹ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá rò pé à ń ṣe fíìmù lórí kan náà sí àgbà ni wọ́n tara wọn àgbà láwọn tí ọmọ rẹ̀ àwọn tiwa ni àwọn ń wò àwọn àwọn ń wò fún owó lọ́dọ̀ tó dá wa Ọlọ́run rẹ̀ dá wa fún ìyàjẹ́ tiwa làwọn ń rò fún owó tọ́lọ́run tó dá wa tí àwọn fìyà jẹ bí wọ́n ṣe fìyà jẹ wọ́n ń sọ Ọlọ́run fìyà jẹ Ọlọ́run ló dá wa òun ní tọ́ wa òun ní bọ́ wa òun ní tó ń sìn wa torí pé bàbá Jésù á ní wọ Ọlọ́run. So lára àwọn ohun tí bàbá wa fi sílẹ̀ ní 2 years ago adẹ́sì máa rí wọn dáadáa mo wá ń wo ètò títalẹ́ yìí tí a gbé kalẹ̀ òun ni pé ìran Yorùbá láti lè fi ní àṣeyọrí solution kan tó wà bẹ́ẹ̀ ni pé kólúkálukú kó dá dúró gẹ́gẹ́ bí ìlú kò ń ṣe èyí tí a wà nínú ẹ̀ tá à ń pè ní Nàìjíríà ẹ jẹ́ a tún gbọ́ díẹ̀ sí ohun tẹ́ ẹ̀ ń gbọ́ yìí 2 years ago nígbà tí bàbá wa Ìgbòho níwájú ilé wọn ní sókà tí a ní program kan tó ń bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ nílé àti lóko. Gbogbo ẹnikẹ́ni tó jẹ́ ọmọ Yorùbá tí ń pèrè lọ́mọ Yorùbá tó jẹ́ pọ́n táà ń ṣe yóò dùn mọ́ ó tó ń bọ́ wa Ọlọ́run bá tó ń náyé tọ́lọ̀ ọ̀hún yóò bá wa pè tí Ọlọ́run ló lè búyàn ẹnìkan lè búyàn Ọlọ́run ló lè yẹ̀yẹ́ yàn ẹ̀dá ò lè yẹ̀yẹ́ yàn Ọlọ́run yẹ ìyá wa ó yẹ ìyẹ Yorùbá Ọlọ́run dára kí Yorùbá nínú àìní dára kí Yorùbá Ọlọ́run ṣe fún wa Yorùbá ọmọ tọ́lọ̀ sí mélòó lára nígbà àwọn alágbára ti tẹ́lẹ̀ Yorùbá alágbára yàtá lẹ̀ Yorùbá wọ́n pọ̀ gidi kan ó jẹ́ àwọn alágbára yàtá ṣùgbọ́n aláyàjúra wa lọ ọlọ́pàá fẹ́ jẹ́ kó mọ̀ alágbára ni á wá gbé ọ̀lẹ́ jáde ọ̀lẹ́ ọmọ síbi alágbára alágbára. Ọ̀lẹ́ yóò mọ̀ síbi alágbára lójú wọn tó ń pèrè lálágbára ìrònú máa ń mú ọ pé alágbára lèmi náà nà bọ́ọ̀lù ló jí ẹ wọ́n yẹ kó gbà bọ́ọ̀lù ló jí ẹ. Ìdí tá a ṣe ń sọ pé kò sí ẹ̀dá dámọ̀ kan mo sọ fẹ́ kò sí ẹ̀dá dámọ̀ no humans kí ló ń pè ní humans ó lè jẹ́ ẹranko ó lè jẹ́ èèyàn ó lè jẹ́ àǹjọ̀nú ó lè pẹ́ lójú fún gbogbo àwọn tí wọ́n ń wo ìrìn àjò yìí gẹ́gẹ́ bí ìrìn àjò tí kò serious ìrìn àjò tó ti mẹ́hẹ
ìrìn àjò tí kò ní ìlọsíwájú mọ́. Mo tún sọ lálẹ́ yìí lẹ́ẹ̀kan sí èyí ní 14th of March 2023 èyí ní Tuesday pé Yorùbá máa dá dúró bẹ́fẹ́ bẹ́kọ̀. Tinubu ò lè dá ìrìn àjò yìí dúró, bẹ́ẹ̀ ni àwọn ọba ilẹ̀ Yorùbá ò lè dá dúró. Kàkà bẹ́ẹ̀ à á fà wọ́n débi pé àwọn wa mọ̀ pé ìtagbédání kò ń ṣeré la gbé dání. Lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tí ẹ bá láǹfààní àti gbọ́ ohun tí à ń fi sílẹ̀, ẹ jẹ́ ká fi ọkàn balẹ̀. Ó ń ṣọmọ lókùú bẹ́ẹ̀ ni. In tí ìjọba Nàìjíríà fẹ́ ni pé ó ṣe gbé ogun lọ bá Ìgbòho nílé ní July 2021 tó fi pa sínú ilé pé á jà, àmọ́ bí ṣe máa ń sọ ẹni tó lọ́pọlọ tó ní làákàyè ni. Ìbéèrè tí mo wá ń béèrè ni pé ṣé ọdún méjì tí wá pẹ́ jù tolúkálukú wá ń yọ oríṣiríṣi ọ̀rọ̀ lọ́tùn lósì sí Dr. Olóyè Sunday Igboho? Ṣé gbogbo wa ti gbàgbé ni pé arákùnrin tí àwa rí nínú fídíò tá à ń wò yìí tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá náà wà tí wọ́n dá sọ̀rọ̀ ìrìn àjò yìí tí ẹ̀ tẹ̀ ní láǹfààní àti rí wọn. Màá máa sọ lẹ́ẹ̀kan sí pé a dúpẹ́ fún olóyè lẹ́ẹ̀kan sí. Lótìtọ́ lódodo ó lè dàbí ìgbà tí gbogbo ọ̀rọ̀ Yorùbá nation ó go quiet, but èmi máa fi tó yín létí pé Yorùbá nation is an ongoing project and a project that will eventually come to reality. Kò ń ṣe Fúlàní là ń bájà, àwọn Yorùbá politician àwọn ni wọ́n ń sọ́pọ́tì Lugard mission tí wọ́n create ní 1914. Ó dẹ̀ ti di dandan pé the last empire tí wọ́n pín dáadáa, tí empire Great Britain tí wọ́n pè ní Nàìjíríà, a gbọ́dọ̀ pín kí àwọn indigenous people kólúkálukú lè dá lọ. Ìwọ tí o wá ń béèrè pé ṣé Nàìjíríà kì í ṣe ìlú ni? Nàìjíríà kì í ṣe ìlú. Àwọn òyìnbó aláwọ̀ funfun tí a mọ̀ sí British Empire, àwọn Britain, àwọn ni wọ́n pè wá ní Nàìjíríà ní 1914 amalgamation tí àwọn bàbá wa Awólọ́wọ̀ àtàwọn tó kù tó fi jàjà independent. Eléyìí táwa ń jà nísìn a fi fọ́ padà sí wẹ́wẹ́ kí àwa indigenous people kí a lè mọ́rí kúrò. Ẹ jẹ́ n sáré ka èyí tó wà níwájú mi. Ìdí tí a ṣe fẹ́ self-determination. Yorùbá want independent. Yorùbá nation independent must stand before anybody can say any other thing, even on the political election in Yorùbá land. Àwa kì í ṣe ẹrú. Àwọn àǹfààní bíyàn bá gba ìlú òun lélẹ̀. Ètò ààbò tó péye, iléèwé ọ̀fẹ́ fún àwọn ọmọ wa, ètò ìlera ọ̀fẹ́ fún àwọn ọmọ wa. Òun ṣe èyí tí gọ́fúnà Ondo State ń sá lọ sí Germany tóun lọ ń gba treatment, àmọ́ àwọn aráàlú ò rí òògùn lò nínú Ondo State. Òun ṣe èyí tí àwọn olóṣèlú yín tó ń dọ́gbọ́n tó ń lọ gba treatment níta. Ìlọsíwájú ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá, ẹ wo bí wọ́n ṣe pa owó mọ́ yín lọ́wọ́. Ẹ ní owó ní bank àmọ́ ẹ fi rí ajé ṣe. Ìyẹn mo ti máa ń sọ pé béèyàn bá wà nínú Nàìjíríà, ajé kankan ò lè wá bá yín, ìrọ̀lẹ́ ń pa fúnra yín. Yorubas have been pushed to the wall in Nigeria. We are no longer slaves. Yorùbá nation, ìlú ọgbọ́n àtòye, and that is what we are. Yorùbá nation, no going back. Yorùbá nation for life. So you might come across that audio as we are winding down from this end. Once again, a very good evening as I leave you in the hands of Elédùmarè as usual. Mo kí Mùsùlùmí, gbogbo ìgbà ẹ jẹ́ ká máa rán wa létí pé ìjà ìsìn kọ́ la gbé dání, ìjà òmìnira ni. Àwọn tó ń jàjà ìsìn, àwọn yẹn yàtọ̀ sí àwa. Èyí táwa gbé dání is that we want our right to self-determination. That right will be respected. That right will be given to us, whether by force, by violence, by protest, by diplomacy, by engagement, by peaceful agreement, just as it was done
during the Good Friday Agreement between the British government and the Irish or the Northern Ireland. The Yorubas will be respected to have their own independent nation. This has nothing to do with whether you are a Muslim, you are a Christian, or you are a traditionalist. The Yoruba nation is a fight that every single Yorubas should also be on board. Nigeria is not who we are. Nigerian is not for us. We are not Nigerians. We are Yorubas before Nigeria. Have a very great evening. But we can't go without our usual, you know what that one is? You don't see Igboho. And tó bá ti rí Igboho, tó bá ṣáà ti wo fídíò yìí, ó ti di náà nìyẹn. Ẹ má bẹ́ẹ̀ náà, that video is gonna come through in just a few minutes. Our children in England, I don't know about you, and the one in Scotland, there is a strike here. So tomorrow might be one of those bumpy rides with the children in the house, but we will manage ourselves as usual. It's just coming up to almost 10, 40 p.m. local time in London. As I say, thank you so much to each and every one of you. If you come across all this audio that we're putting out, help us to distribute it so that I'm not on the 3 hours program. I've been able to summarize it, and I'll be doing that every now and then, Tabatinshi program, so that I summarize it Tabaso in the audio format. Màá send the sitter. You know they bawa shekini, they bawa pin I want to ekode ọ̀dọ̀ ẹ̀. Orúkọ tèmi náà ni Ọláyọmí Kóìkì, tí gbogbo yín mọ̀ sí KOIKIMEDIA. KOKORO. The broadcast is very smooth. Green Pani, the community adjustment playing. If you want to do what I'm doing, we need as many of you to do the same thing in your own way as you can do it. We're all different. Don't compare the media together. This platform is all about Kaja, the buffet. But now, on the mighty Bijade, I'm not see or Madawa Laside, I'm not a political party. We'll play the anthem, but let's continue to pray for this, our sister that was killed in the Lagos state of today. Just reason, thank you so much. Let's watch this. Pátápátá ni màmá jókòó sí ẹ̀yìn ni mo wà ìlú wà lẹ́yìn orí driver yẹn ló ń wúlò gbọ́nàgbọ́n ẹ̀ títí rí orúkọ bóyá nọ́mbà bíyà ọtí ẹni lẹ́yìn ẹ̀gbọ́n ṣáà fàdúrà ẹ̀sìn wàhálà ọkọ mi ò balẹ̀ má sọ fẹ́ níbodì tó ní mo mọ̀ sí ìlú masáré lọ fún yọba àti ọmọ àwọn ṣe mí ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ bá ṣe ààrẹ. Tí ó bá mọ̀ kò bá ti jẹ́ kó sọ fẹ́yàn. That was how Bámiṣé Ayanwola was killed inside a BRT in Lagos. We can't go into all the detail. Some part of her body was removed. She was dumped naked in Ebute Metta till today. No justice for her. And there's so many of such. But this is in Lagos State. We pray for the family. Ofi Babasile, Ofi Yasile, they are in their 80s. That was the last video to send the sitter to the Uwapa. And a year down the line, she was killed around February last year. A year down the line, Ayanwola has not got a justice yet. Sanwo-Olu tó ń káàkiri did not even have the courtesy láti lọ kí àwọn family. What a very sad situation.
ẹ máa rántí pé ọmọ Yorùbá náà lòun náà ọ̀ràn ayọ̀ la máa sùn ó dàrọ̀ kọ́lọ̀ bá wa dúró tì. Tomorrow I'll do a little bit about Nnamdi Kanu. The family are making a push from London. The FCDO, the Foreign and Commonwealth. I posted that on my timeline. I'll talk about that tomorrow after the Star Radio UK. We'll do a little bit of program around that. Call of our Droti, Nnamdi Kanu, call of Lalafia. It's not doing very well, but we pray that into one way, or no Akoyo. Our power, no Nigeria, no Akoyo. But one thing is, Bill Clinton will be my last video. If you think that Yoruba people will not fight back at the right time, even the fight will happen before you know. But our historic memory includes the notion that your greatest days were under Ivan, Peter the Great, and Catherine the Great. In other words, when you could control your neighbors. And people don't want to be controlled anymore. They want to be free to chart their own course. I'll never forget the first time a man with impeccable military credentials, the warden of Rhodes House, who was Viscount Montgomery's aide de camp in World War II, said, you know, you're going to have to leave Vietnam. For the same reason we had to leave Nigeria. We left Nigeria. There was a horrible war. 3 million people died. But we had to go, and you're going to have to go. And I said, why? He said, because they don't want you. You know, people want to chart their own course. They have to feel secure in their Let me take that back. I was actually saying that Ijile Marcos situation is still not updated yet on Ijile Marcos. So we pray that, you know, things will be sorted out. The family have just told me that there is no update. So Ijile is still where it is, but we pray that things will get better for Ijile. That was actually what I was passing based on the question somebody was asking, that where is Ijile? Olabawada Ijile Parasi Ariwa Lightway. And that's about it. Bye for now. KABIRU, Kashisha, Ishaku, Ikete, Kasiraju, Yorùbá nation yìí ti gbogbo wa ni kó má gbọ́dọ̀ bàjẹ́ torí kò sílùú mìíràn.
life is so funny. You come with nothing, then fight for everything, and later leave everything and go back with empty hand. God is powerful. Ojo gate, kojo gate, Yoruba nation ṣe bí eré, ó kéde ara rẹ̀. Yoruba nation rèé o, ó dúró nàtán. Yoruba nation, ó dúró gédégbé, gédégbé làwa wà, ó dúró gbáǹkéké, ó dúró gbáǹkọ́gbì bí ọ̀pá ọ̀ranyàn káàkiri nílẹ̀ Amẹ́ríkà. Ìlú tí a tẹ̀dó sí orókè Oòduà, onílẹ̀ Yorùbá kò lè farasin. Yoruba nation ti dúró nàtán fáyé rí ní USA. Ló bá tán, ẹgbẹ́ ìlànà Oòduà lábẹ́ olùdarí ọ̀jọ̀gbọ́n àgbà Banji Akíntóyè ẹ̀ka ti USA lábẹ́ ìṣàkóso Barrister Adékúnjọ ń ló gbé akéde Yorùbá nation yìí kalẹ̀ kàǹkà. Àgbájọ ọwọ́ là fi sọ̀yà o, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù lórí, kárìn kápọ̀ yíyẹni. Gbogbo ọmọ Oòduà nílẹ̀ Amẹ́ríkà àti lágbàáyé ńlá pè láti darapọ̀ mẹ́gbẹ́ wa yìí ní www.ilanausa.org tàbí kí ẹ pè wá sí 202-210-3251. Yorùbá nation kéde ara rẹ̀ fáyé rí, ojú tẹlẹ́gàn. Yoruba nation is calling. Sons and daughters of Yoruba land and citizens of the world, behold, the Yoruba nation has come to stay. The billboard is magnificent. It is beautiful. It is second to none. It is historic. Sons and daughters of Oduduwa land, this is a clarion call for you to be part of history. Make haste and join Ilana Omo Oodua USA at www.ilanausa.org. Today, as tomorrow may be too late, Yoruba nation is second to none. Call us today at 202-210-3251. Yoruba nation, Ògo Adúláwọ̀. Ó dàárọ̀, ẹ fún wa.